ẹ máa káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ kú ìyálẹ̀ tẹ kú rọ̀lẹ́ gbogbo ojú ọjọ́ pátápátá according to your weather ní gbogbo ibi tẹ bá wà orílẹ̀-èdè tó kángun sí tẹ kángun sí ó ní mo fi kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè ti àṣálẹ́ ìtorí àṣálẹ́ ni àwa wà níbi tí mo ti ń kí yín ojú fèrèsé láti ń yọjú àyà náà wà bí onímọ̀ kí yín alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ibi tá a ti gba táìmù gan dáadáa ó ní àbájáde ilé ẹjọ́ lórí ẹjọ́ Natasha àti Akpabio bí wọ́n ṣe lé kúrò ní wọ́n ṣe suspend ẹ̀ ẹjọ́ yẹn gangan lélẹ̀ kò ní í ṣe pẹ̀lú ẹjọ́ tí Natasha fẹjọ́ àwọn tọ́nà fẹ́ pàǹsùn ìṣèyún o eléyìí bí wọ́n ṣe lé só lẹ́tọ̀ọ́ ṣé kò lẹ́tọ̀ọ́ à ń gbé àwọn mẹ́rin là ń gbé bọ̀ àwọn lọ́ọ̀yà àwọn obìnrin kan ẹ̀ẹ́bà méjì inú àkójọpọ̀ ròyìn sá ṣùgbọ́n a fẹ́ lo méjì ń bì á gbọ́rọ̀ lẹ́nu bọ̀dàjírí ò ti tọ́jú wọ́n sọ àwọn nǹkan kan gbogbo bí tó wà nínú ìwé ẹjọ́ wọ́n ṣàlàyé ẹ̀ fún wa bẹ́ẹ̀ náà ni àwọn kan ti ń gbé oríṣiríṣi nǹkan kiri wọ́n ní kó lè bẹ Akpabio irọ́ wọn ni orí ìpè àbẹ Akpabio 5 million tí ilé ẹjọ́ wá ní kó wá san wọ́n ní Akpabio ní kó san fún kì í ṣe Akpabio ilé ẹjọ́ ní kí nìdí kí ló fà á ẹ gbọ́ gbogbo àlàyé yìí ní ìsìn ẹ̀ tún gbọ́ nú àkójọpọ̀ ròyìn torí double edged sword ìdá olójú méjì la fi ṣe kámọ́bà escape kankan bẹ́ẹ̀ náà ni Aisha gẹ́ẹ̀dì kankan rọ́ǹgì ó ń fi ìtara sọ̀rọ̀ wọ́n ní kán rìkọ́ọ̀lù ẹ̀ padà níwọ̀n nìkan rè mọ́ dìbò fún o wọ́n ní kán pè padà ìtumọ̀ ẹ̀ ni ọ̀dọ́ recall tán bá wo political meaning recall pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú senate ìtumọ̀ ẹ̀ náà ni wípé tán bá fẹ́ recall senate wọ́n fẹ́ yọkú òun bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n fẹ́ pè padà kò ní ìdí kan rè mọ́ vote so ẹ sábàntì Yéṣùfù sọ ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ ọmọkùnrin kan tí wọ́n sọ pidgin yẹn tó fèsì àti ìrètí Kingigbe lọ́jọ́ sí tó lọ bá wọn ní senate tó náà fẹ́ electoral reform ó sọ̀rọ̀ ó sì yé wa dáadáa pàápàá jùlọ àwọn nǹkan kan ṣẹlẹ̀ tá a mọ̀ tó sì jẹ́ wípé òun ló tú síta nípa adájọ́ tó ń gbọ́ ẹjọ́ ìtẹ́lẹ̀ wọ́n ní wọ́n fìtínà rẹ̀ wọ́n hàn lè mọ̀ adájọ́ ìfúnra ẹ̀ ló yọwọ́ ẹlòmíì náà wá gbé wá ló wá dá ẹjọ́ kí ni ìtumọ̀ ẹjọ́ tán dá ṣé ní ìsìn ìtàn nìkan pé Natasha padà ṣé ilé ìgbìmọ̀ asòfin ṣé wọ́n máa dá ilé ẹjọ́ lóhùn ṣé kò ní dùn wọ́n àwọn agbẹjọ́rò wọn ti sọ pé àwọn fẹ́ lọ foríkorí fikún lukùn kàn rí i pé advice lásán ní ilé ẹjọ́ fáwọn wọn ní dandan káwọn dá padà ẹjọ́ wọn ti bẹ̀rẹ̀ o wọ́n tuntun fẹ́ bẹ̀rẹ̀ o Natasha ó lọ san ilé agbẹjọ́rò Natasha ò sọ nǹkan kan báyìí wọ́n refuse láti sọ̀rọ̀ báyìí torí sẹ́ẹ̀rí bẹ́ẹ̀yàn bá ní victory ìgbà míì èèyàn kì í sọ̀rọ̀ tó bá ti ní victory tán victory lélẹ́yìí pé wọ́n ti ẹ̀fẹ̀ dá padà pé wọ́n ní ó wà excessive òótọ́ ẹlẹ́tọ̀ àti fìyà jẹ ṣùgbọ́n bí ìgbà tí orí ń fọyàn tẹ nìkan rè mú àdá wá ṣé orí bíbẹ́ wá ní oògùn orí fífọ́ ìtumọ̀ ẹjọ́ yẹn nìyẹn ṣùgbọ́n mo fẹ́ kí ẹ jẹ́ ń gba àwọn èèyàn láì kan ṣàtótónu wọn náà. So the case of Senator Natasha on her illegal suspension, now today they do the verdict for court. Remember, say she already get case of defamation where they carry her go court. Now Attorney General, now they file the case on behalf of Senate President Akpabio. They even duplicate that case, carry and go another court. She was granted bail of self-recognition after the other bail of 50 million. And today now they won for the verdict of the illegal suspension. This case was initially assigned to Justice Obiora Egwatu. On the day we're supposed to give him final verdict, they petitioned the judge. So he had to recuse himself. He promoted himself from the case. They can reassign the case to another judge again, Justice Binta Nyako. Look at the mischief in delaying and time taking for this same case. Finally, today now they don't go back and forth. Today was the verdict. The judge, he finds Senator Natasha 5 million and an apology to the court. They say for contempt of court for the satirical apology where she been posted for her Facebook page. And then on the issue of the suspension, the judge agreed that the suspension cannot hold because you cannot suspend the senator for 6 months, which is about 181 days, because you are denying her people in Kogi Central representation, and has ordered the Senate to recall the Senator Natasha. So now we need to know whether the Nigerian Senate, who have initially been flouting court orders, even the one that stopped this suspension from the beginning, the Nigerian Senate must now recall Senator Natasha to go and continue her work, because any other thing is a travesty and it is a miscarriage of justice. Senator Godswill Akpabio, dear Senate President, sir, there have been Nigerian National Assembly before your administration, and the 10th Assembly will not be the end of National Assembly in Nigeria. Before you come, Senate Presidents Don Boku, back from the days of Senate President Nnamdi Azikiwe to Senate President Denis Osadebe, Senate President Nwafo Rizu, Dr. Joseph Wayas, Senator Yochi Ayu, Ame Ebute, Chuba Okadigbo, Adolphus Wabara, Ken Namani, Anyim Payo Sayim, David Mark, Bukola Saraki, they done plenty. Even myself, I go fit become Senate President, and I will not allow injustice to be done to you, because no matter who is involved, injustice is injustice. You must do the right thing. What exactly is the offense of Senator Natasha? When I say she disobeyed standing order, you suspend her, you stop her salary. Court don't order now for you to reinstate her. You must reinstate the senator. Yes, that mo fẹ́ mọ̀ sí ibò òótọ́ ló sọ wọ́n gbọ́dọ̀ restate ẹ̀ wọ́n gbọ́dọ̀ recall ẹ̀ wọ́n sì gbọ́dọ̀ sí arúmọjẹ torí mo mọ̀ pé wọ́n ti máa lọ máa plan báyìí wọ́n gbọ́dọ̀ sí arúmọjẹ aṣáàdùpẹ́ ó sá ti san 5 million fún court wọ́n ti ní kó rè bẹ̀bẹ̀ láàrin ọjọ́ méje
ó gbọ́dọ̀ bẹ̀bẹ̀ wọ́n sì ti gbé fún wọ́n ti pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ àárọ̀ náà lọ wọ́n ti jọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọ́n ló tọ́ wọ́n ló yẹ wọ́n ń bú adájọ́ yìí ṣùgbọ́n mo fẹ́ mọ dúpẹ́ lọ́wọ́ adájọ́ yìí ni o nítorí adájọ́ yìí náà ó fi ṣe ìdá olójú méjì ni ó fi síbi díẹ̀ ó fi sọ̀n kò fi sapá kan sá ó kọ́kọ́ kọjú Natasha pé ó yá lọ sanwó ó yá wá bẹ̀bẹ̀ àwa ni kó wá bẹ̀ kò ní kán lọ bẹ̀ senate ilé ẹjọ́ ló ní kán wá bẹ̀ torí wọ́n sọ fún wọn wípé kán mọ́ rè mọ́ post nǹkankan ṣùgbọ́n Natasha náà ó lè ṣàwàdà ó lóun bẹ Akpabio torí ẹ̀ ní ilé ẹjọ́ orí mo fẹ́ ká yàn nànà kìíní dáadáa wọ́n ti ń gbègbèkúgbè kiri torí ẹ̀ ní ilé ẹjọ́ fi ní kó wá sanwó kó wá apologize kì í ṣe Akpabio náà ní kórè ìbẹ́ o èyí tó kan Akpabio ńbẹ náà ni pé lọ́ọ̀rì kọ́ọ̀lù ẹ̀ wọ́n wá tì síwájú wípé ó dáa ẹlẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ sí bá wí kò sì yẹ kó bá yín ṣagídí ṣùgbọ́n kékeré ẹ̀ṣẹ̀ kékeré tó dá yìí oṣù mẹ́fà òun kọ́lẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn rẹ̀ ni ẹ má sì gbàgbé wọ́n ti gbé ìgbésẹ̀ rẹpẹtẹ o wọ́n lọ constituency rẹ̀ wọ́n fẹ́ lo àwọn èèyàn tó wà ńbẹ̀ wọ́n fẹ́ lo arúmọjẹ láti jẹ́ kán lé Natasha dànù aṣáàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n tí Ọ̀gbẹ́ni tó ń pa láriwo náà ni wípé ṣé àwọn senate àtàpábíò àtàwọn ìgbìmọ̀ rẹ̀ sójú òní tí wọ́n sàn ní fìtìjú kárùn ṣé wọ́n ní mọ̀ wò pé ọmọ ìna àwọn mọ́lé ó pàpà na àwọn náà pátápínra rẹ̀ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n ní kàn rìn kọlù ẹ̀ ó ga o ṣùgbọ́n ẹja gbọ́ lẹ́nu bọ̀dà Jídé Òtítọ́jú náà torí ẹ̀ náà sọ kúlẹ̀kúlẹ̀ ẹnu ẹjọ́ yẹn ẹ̀sìn mọ̀pọ́n náà wọ́n ti fẹ̀sùn kàn wọ́n àti TVC pé ìjọba náà ń ṣiṣẹ́ fún ó rẹ̀ ẹja gbọ́ díẹ̀ ńbẹ torí ọ̀rọ̀ Natasha yìí á sọ púpọ̀ lọ́rọ̀ ẹni tá à ń dúró dè látijọ́ iná rẹ̀ àwọn èèyàn tó ti fẹ́ mọ yí judgement síbòmí ṣùgbọ́n àní gbà fún wọn. On the issue of 6 months suspension, we all agree that it's excessive. The court ruled that yes, the Senate has the power to suspend its members, but that the punishment must not be disproportionate to the misconduct that they are talking about here. As we speak, Natasha is in her 5th month of the 6-month suspension. So now, this ruling is also significant because it underlines that the use of digital media, there has to be boundaries. There are boundaries that you cannot exceed. A case is before a court of law. The judge, Justice Murtalan Yako, who is being published and all that, and they just said nobody should speak to the press, nobody should use the social media to say or to do satirical piece, to be apologizing to the Senate, that none of you should go before the press to speak, to say anything related to the matter. So it was for that reason that she was convicted for contempt and fined the sum of 5 million naira. Just similar to what happened to Donald Trump. If she was a lesser person, she would have been sent to jail for. ìyá lèmi ò gbà bọ̀dà Jídé mo gba gbóǹtẹ́ tí ń sọ látàárọ̀ mi ò gba ilé ìtẹ́ ń sọ yìí kò hàn lè ràn lẹ́wọ̀n ìdí tán sì lè ràn lẹ́wọ̀n ni pé civil cause ni yàbí civil case. This is a civil case nǹkan fẹ́ náà nìyẹn tẹ́lẹ̀ wọ́n fẹ́ sọ di criminal case wọ́n fẹ́ ràn lẹ́wọ̀n ẹni bó mo ti gbọ́ ẹni bó mo ṣe mọ̀ ẹnu agbẹjọ́rò senate president gangan lẹ́ẹ̀tì bá ẹnu agbẹjọ́rò àti gbogbo tó náà sọ tó ní ilé ẹjọ́ kan advice àwọn ni wọ́n pa ń dandan fáwọn pé bóyá kán rìkọlù ẹ̀ bá pàdé torí ẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí o wà láìkí táwọn agbẹjọ́rò Natasha ṣe wọ́n ti ẹ̀jẹ̀ àrójú àwọn oníròyìn torí bá wọn àyà sọ fún mi ọlọ́rẹ̀ ẹ̀hún ó rè gbé máìkì sí ẹ lẹ́nu ó ní wọ́n ní rárá àwọn ò sọ nǹkan kan báyìí ó tọ́ ni torí àwọn náà win wọ́n kàn fi the other side bójú ni pé káwọn senate náà lè gbà wípé wọ́n sá ti tàjì ẹ̀ lówó wọ́n fi sẹ́wọ̀n owó adúpẹ́ bẹ́ẹ̀ náà sì ni wọ́n yìí kéèsì máa lọ́wọ́ bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní kán lọ rìkọ́ọ̀lù ẹ̀ ilé kì í ṣe wọ́n ní nǹkan wà extensively too much ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó ti pọ̀ jù ẹjọ́ tẹ́ ẹ dá ìyà tẹ́ ẹ fi ń jẹ fún ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ló ṣẹ̀ ó ti pọ̀ jù ẹ lọ rìkọ́ọ̀lù ẹ̀ padà á pariwo lé lórí ẹ má bínú pa àgbà táìmù púpọ̀ lórí ẹ̀ in fact àní pẹ́ lórí abala lérèfé àkànra máwọn ròyìn pẹ́pẹ́pẹ́ kan wá fún nítorí dẹ́ndẹ́ ròyìn ń bọ̀ lórí àwọn onícoalition ọmọ tán pa ní Musin àti ilé tó wó ní Adéníjì Àdèlé ní Ìdúmàgbò ń bẹ̀rùn kí ló tún wà nínú ìròyìn lónìí o Wike tó fàwọn oníròyìn pa àyà ó lè fẹ́ mọ́ ké àyà báyìí ó ń gbà tó ráwọn kọ̀líìgì ẹ̀ tán fi wọ́n pa tán ń pè wọ́n lórúkọ Wike sọ kò bá kún gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà láàdọ́dọ́ Amaechi olóhùn mọ̀dí tí Wike fi ń rò fi ń jùlọ ọjọ́ orí ni o ipò ni o tó ṣẹ̀ dé ní ìsìn òun ti gbàbẹ̀ kọjá bẹ́ẹ̀ náà ló tún wá sọ nǹkan kan táwọn èèyàn tún gbé kiri lórí ọ̀rọ̀ Amaechi ó ní láìsí ìtàjẹ̀sílẹ̀ ó ní kò lè sí revolution ìlú ò lè dá làwọn èèyàn bá ní ó dáa kó ẹbí tiẹ̀ náà jáde o kì í ṣe ọmọ ọlọ́mọ nìkan lẹ́ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ àwọn gbọ́ àwọn gbà òótọ́ ọ̀rọ̀ ló sọ ṣùgbọ́n wípé ẹ máa lo àwọn mẹ̀kúnnù
ẹ mọ̀ fi Itajesile ẹ wá ń wá change so ẹ̀yin ó wà á gba change ẹ̀yin lẹ́wà nú ayé àwọn tẹ́ tàjẹ́ wọn sílẹ̀ àwọn tẹ́ tàjẹ́ wọn sílẹ̀ lọ́jọ́ ensars lọ́jọ́ sínkọ́ kí lẹ rí sọ sí lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari sì ni ìwọ yìí náà sì jẹ́ mínísítà so jáde so condemn Buhari kíní yẹn ṣe wà sórí mi ní n ò sọnù àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ẹ bá mọ́rin jẹ̀ǹbì ìyẹn lórí ọ̀rọ̀ ti Amaechi. ní báyìí ẹ jẹ́ bá ìyàwó ààrẹ lálejò níbi tí wọ́n ti rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Plateau tí wọ́n ti ń sọ fún àwọn èèyàn tán bá ń bẹ̀ àwọn èèyàn bẹ̀ pátápátá tán pẹ̀tù sí wọn lọ́kàn wípé ó tó gé ọmọ léèfì àwọn ò fẹ́ Itajesile kankan mọ́ bó ti tó enough is enough wọ́n náà gbówó lẹ̀ náà jẹ́ ìṣe 1 billion bẹ́ẹ̀ yẹn mo ní owó tabua ẹja gbọ́ bí ìyàwó ààrẹ àǹtí Rẹ̀mí wọ́n sì àdírẹ́sì àwọn èèyàn nípínlẹ̀ Plateau. Guilty. Enough. We are tired. We want to come to Plateau to enjoy the tourism. ó náà láti bọ́ lẹ́nu wọn yẹn wọn sọ̀rọ̀ tó pọ̀ jù gómìnà wọn náà fẹ́ dáhùn ó fẹ́ sọ̀rọ̀ ní ìsìn ṣùgbọ́n nǹkan kan táǹtì Rẹ̀mí sọ náà ni wípé àìjẹ́ káwọn èèyàn mọ́ ráyè wá fún tourism pé Plateau irú ọkọ̀ àwọn ní ìsìn mi kàn fẹ́ bá wọn fi léèkún nírú ọkọ̀ àwọn tí wọ́n rè sọlùdé ní ìlú òyìnbó ní ìsìn wọ́n lè decide pé Plateau làwọn fẹ́ wá ti lo ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ mẹ́ta ẹ mọ́ tàjẹ́ ẹlẹ́mọ̀ ẹ̀jẹ̀ àgbọ̀ lẹ́nu gómìnà wọn. Show you that by the grace of God that we are putting heads together, leaders of faith, leaders of tradition, leaders of respective segments of society, that the 3 decades of crisis and violence on the Plateau, that by the grace of God it must come to an end. ẹjọ́ ẹ bá ń dá sọ̀rọ̀ ẹjọ́ ṣe driver ló jẹ̀bi ẹkún omi àròkù òjò ó wá ń kọjá lọ driver ò sì fẹ́ rí ẹ wo ibi tí wọ́n lọ ta tán lọ pàtẹ sí lójú títì lọ́hùn-ún ó léwu láti pàtẹ sójú títì òjò sì ń rọ̀ ẹ gbé àtẹ yín kúrò ń bẹ̀ títì ló ń ti ń kọjá ìjọba ló ṣe títì fún driver kò sì lè slow down bẹ́ẹ̀ yẹn ẹni ó yẹ kó lè slow down tí mọ́tò ẹ̀ bá takú bẹ́ẹ̀ nǹkan ṣé wọ́n bá gbé ebe yìí ló yẹ kẹ́ gbé nǹkan yín pọ̀ oh my god àìṣe títì dáadáa náà ni ìjọba ló lẹ̀bi kì í sàn méjèèjì ìjọba ló lẹ̀bi ká náà ṣe títì dáadáa ni wọn ní rírú àgbàrá báyìí gọ́tà yóò ti gba gọ́tà lọ oh my god ẹgbọ́ kì í ṣe ìjọba ló lẹ̀bi ó dá ta ló lẹ̀bi. No, Alaafin will pray for you and Kabiyesi they will round up. They will round up. You know, the government does have to pray for you properly. ó rẹ̀ ẹjẹ́ sáré fún yín níròyìn jẹ àti ẹ̀dùpẹ́ Aláàfin àti Ọ̀nìrìṣà wọ́n tún fojú rinjú wọ́n jọ pàdé kí wá sáwọn nìkan ọba pọ̀ ń bẹ̀ àwọn èèyàn tó ti ń gbé kiri aṣáàdùpẹ́ kò sí controversy nínú ilé ìbáyìí wọ́n jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni ṣùgbọ́n ẹjẹ́ fún yín ròyìn nípa tó ṣẹlẹ̀ àti ṣẹlẹ̀ yìí gangan n tán pè ní zonal public hearing lélẹ́yìí tí wọ́n máa ń ṣe by zone south west ló kàn báyìí gbogbo àwọn ọba tó wà níbí ọba Yorùbá pátápátá wọn wà well represented níbi tó mú Aláàfin àti Ọ̀nìrìṣà wà níbẹ̀ kẹ́ ẹ ti mọ̀ wípé wọ́n wà well represented àwọn senate náà máa gbé kalẹ̀ àwọn senate náà wà níbẹ̀ lọ́rọ̀ kan wọ́n sá ti fẹnukò báyìí pé àwọn nídìí ìpínlẹ̀ 5 torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń gbé news wọ́n sọ pátápínrà ẹ̀ gangan wọ́n mú mùdùmùdù nú ẹ̀ jáde àwọn ọba sọ wípé àwọn nídìí 5 states mọ̀ mo wá ń wò pé à ń bá yín sọ̀rọ̀ òmìnira déwájú àwọn senate béèrè lọ́wọ́ wọn wípé à ń fẹ́ òmìnira àwọn ọba gbogbo àwọn ọba yín rèé gbogbo àwọn ọba aládé yín ẹ lè mọ̀ ròlúwò ń bẹ̀ òun ló ló ń fẹ́ ṣe ẹ́míà ṣùgbọ́n gbogbo ọba aládé ló wà well represented wọ́n dẹ̀ sọ̀rọ̀ wọ́n kí àwọn senate náà ni bàbá Bámidélé ló sì wá represent àtàwọn asọ̀mọ̀gbé wọn àwọn náà jọ wá láti senate ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ni wípé ṣé new state sẹ́yìn náà fọwọ́ sí new state ìrìn àjò rẹ̀ sì rè yóò yìí sí díẹ̀ tó ráàrẹ Tinubu ló wà ń bẹ̀ ọmọ wọn wọ́n kàn sọ fún wọn pé a ti fìmọ̀ ṣọ̀kan a ti pohùn pọ̀ àwọn senate náà ó sì mọ dúró dè wọ́n láti buwọ́lù ṣùgbọ́n sẹ́yìn lérò pa ààrẹ Tinubu ò ní fi sátidé gba Sunday lọ́wọ́ wọn torí bẹ́ẹ̀ bá padà rí àwọn ọba yín tó wá ń campaign tán wọ kíjìpá àbí tán bọ́ kíjìpá lẹ̀ tán wọ trouser tán mú iṣẹ́ campaign fáwọn olóṣèlú ní Ìbàdàn ẹ mọ́ ni n ò sọ fún yín o torí àwọn olóṣèlú wọn ìkàn fún èèyàn ní nǹkan kan mọ́ gbà wọ́n tó fún ọ ní odidi adìyẹ wọ́n ti fi gbodidi ẹran lọ́wọ́ rẹ o. èmi ò gbọ́ bóyá sọ̀rọ̀ nípa security o bóyá èmi ni mo sì tètè kánjú tí mi ò wò ó tán
bóyá mo kánjú kúrò lọ́dọ̀ wọn ṣùgbọ́n bẹ́ẹ̀ yín bá gbọ́ bẹ́ẹ̀ bá ti rí version mi gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ tán deliberately lórí ẹ jọ̀ọ́ ẹ bá ń kọ sínú comment section. ká wá fi gbogbo ẹ̀ ká fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ká fi wéra wọn ká wá wò bóyá gbogbo ń tán béèrè fún báyìí bóyá ó ní í ṣe pẹ̀lú òmìnira. mo sọ fún ẹ o ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi oníjẹ̀lẹ̀ńkẹ́ la fi wọlé. mo sọ fún ẹ o ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn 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 mi. bẹ́wúrẹ́ bá bojú ẹ̀yìn afẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́ bàbá wa mi yóò gùn. Àwọn tó fún wa lórin gidi nìyẹn. Bàgùntàn bá bojú ẹ̀yìn afẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́ bẹ́wúrẹ́ bá bojú ẹ̀yìn pẹ́rẹ́ afẹ́pẹ́ fẹ́lẹ́pẹ́. Torí náà mo sọ fún ẹ o ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi abínú ẹni o tètè dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi. Oṣó ilé o dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi. Ajẹ́ ilé dẹ̀yìn lẹ́yìn mi bó sì jẹ́ ṣàjẹ́ òde náà dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi dẹ̀yìn lẹ́yìn mi. Bá mi 70+ wọ́n like Òbí àwọn fans Òbí wọ́n pọ̀ nbí gan. Bàbá wa Òbí Ebenezer Òbí la fi wọlé. Ọlọ́run ó jẹ́ kẹ́mi wọn gùn dáadáa. Ọlọ́run ló fún wọn ní àlàáfíà nítorí tí bàbá dojúkọ nípa àìlera ìṣe kékeré ṣùgbọ́n bàbá wà láàyè àìmọye ìgbà náà ti rí kú sí bàbá àìmọye ìgbà náà ti gbéròyìn pé bàbá ti kú ṣùgbọ́n kà kò rí bẹ́ẹ̀ bàbá ń jáde wọ́n ń dá padà ní wípé kò sí tó ṣe àwọn oore àwọn lóòótọ́ ṣùgbọ́n okun Ọlọ́run agbára Ọlọ́run ó tó fún àwọn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn bàbá tọ́lọ́run fún wa fún òye tán fi ń kọrin tó sì jẹ́ wípé evergreen lórin wọn. Orin tí a wá rí tí mo kọ wọlé èèyàn kankan ṣẹ̀mí o orin tí a wá rí tí mo kọ wọlé yìí kì í ṣe personal experience mi o mo ń kọ orin òwe ni o. Mo sọ fún ẹ o ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi rọ o personal experience mi kọ́ torí àwọn kan lè ti mọ̀ ọ̀rọ̀ pé bóyá tá a tún lọ́ta Bobby tá a ní bá Bobby ìjà èyí ò lè ṣe kò sẹ́ni tí ò lọ́ta o èyí kọ́ ni mo ń sọ o ṣùgbọ́n sáàyè tiẹ̀ wà láti rójú ọ̀tá kan èyí ò ṣiṣẹ́ rẹ̀ ní iṣẹ́ tí Sàtánì gbélé ọ̀tá lọ́wọ́ ní í ṣe iṣẹ́ táwa àtọ́lọ́run gbélé àwa lọ́wọ́ làwa náà ṣe ló dífá fún torí ẹni tí mo ṣe kọrin gangan òní bàbá wa olóyè Sunday Igboho Májàsọ́lá bàbá mi dáadáa yóò dáa fún yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ o Ọlọ́run mo nífẹ̀ẹ́ bàbá yẹn mo sọ fún mọ̀mọ́ study ẹ̀ ni. Nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá nílé ẹjọ́ mo kàn ra yọ sọ lábala lérèfé ni òun la kọ́kọ́ fi wọlé lónìí n ó kàn sọ ohun tó sọra ǹdí torí ọ̀pọ̀lọpọ̀ ń wò pé ẹjọ́ ni main ẹjọ́ gangan ọ̀pọ̀lọpọ̀ náà ń bí mi pé kí ló ń ṣẹlẹ̀ sí ẹjọ́ yẹn gangan main ẹjọ́ ń bọ̀ ṣé wá rí lè gan ló ṣe aṣọ lójú eégún ló jẹ́ ká mọ̀ wípé ẹni tó wà ń di òótọ́ rèé ẹni tó wà ń di irọ́ lélẹ̀ nígbà téèyàn gbé ẹjọ́ lòdì sí ọ wípé ó sọ̀rọ̀ àlùfàǹsá lòdì sóhun ó tẹnu bá òun ó parọ́ bàǹtàbàǹtà mọ́ òun defamation ó wà criminal tí wọ́n wá sáré lọ ṣe counter affidavit tí wọ́n náà wá gbẹ́jọ́ kalẹ̀ wípé wọ́n wọ inú ibi ìkọ̀kọ̀ rẹ̀ wá láti wá gba ọ̀rọ̀ ẹnu rẹ̀ pé private conversation ni ọ̀rọ̀ yẹn yes private conversation ni ṣùgbọ́n ẹni tí wà àti ẹjọ́ ní private conversation òun ló tú ọ̀tá wọ́n á ní Sunday Igboho ló gbé sórí atẹ́gùn lọ sórí gbogbo handle Sunday Igboho ẹnujọ́ mẹ́ta ìgbọ́n bàbá sẹ́ ń ṣe TikTok n tó wá fìdí ẹ̀ múlẹ̀ tí mo fẹ́ ká rí ń bẹ̀ gangan ni wípé n tó mú adájọ́ da ẹjọ́ inú tó tún wá ní kórè ìsanwó tanràn owó yẹn kéré lóòótọ́ bàbá mi gan kan náà ń sọ pé àwọn bá ti wọ́n bí 100 billion fún pé kórè ìsan fún Sunday Igboho ṣùgbọ́n kì í ṣe value owó yẹn bí kò ṣe value wípé wọ́n da ẹjọ́ ẹ̀ nù bí ìgbà téèyàn da omi sanwó nù pé ò lẹ́jọ́ ẹjọ́ ẹ̀ ò tún wá lọ san owó ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹjọ́ tí bàbá Sunday Igboho gbé lòdì sí yóò san o torí bàbá náà ń béèrè owó yóò san n kò jẹ́ pé lẹ́yìn tóun fẹ́ fi káńtà ní ìsìn tóun ti ń béèrè owó òun ló tún sanwó owó tó fẹ́ san ní ìsìn bàbá wo béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀
Sunday wo béèrè rẹ̀ 500,000 kéré àbí ṣùgbọ́n wọ́n béèrè tá ń kọ̀ bọ̀ gan lọ́wọ́ rẹ̀ ilé ẹjọ́ ló paláṣẹ yóò san 500,000 ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹjọ́ tí bàbá Sunday Igboho wá gbé lọ ẹjọ́ tán dá ìtì fìdí ẹ̀ múlẹ̀ wípé ibi tẹ́jọ́ wà gangan ni alákọ̀ọ́kọ́ yóò bẹ̀bẹ̀ láàsì ẹ mọ̀ wòran ẹ ń bá wa ń di òtítọ́ ó wà pẹ̀lú Ọlọ́run ní táwà kálítù mo bọ́ Ọlọ́run dúró ìyá wa kan ní jẹ́rẹ̀ lórí ètò yìí nídìí èyí ẹ sáàmọ̀ wòran tí wọ́n dayọ̀ ó tiẹ̀ ti dayọ̀ ibà òtítọ́ yín náà rí orí òtítọ́ àti òdodo lọ́lọ́run gbé ìròyìn yìí ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ilé o àwọn ìyàwó mi náà ń bẹ bí wọ́n ti dé mo jẹ́rìí yín àwọn dádì tó fa àwọn ìyàwó mi lé kò dénú wọn wọ́n ń jowú gan ni ṣùgbọ́n wọn lọ sàn. eré làwọn fọ́ máa yóò ṣe adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibà rìn gínìgínì náà rí o gbọ́ ọ̀nà ni mo máa wá láti rìn gínìgínì Ọlọ́run sì máa gbà fún mi ìmọ̀ jẹ́ kẹ́ gbára alẹ̀ mo rẹ́lu ẹ̀ mọ́ mi kan sọ fún mi wọ́n ní kò sáwọn bí kàn gbọ́ròyìn mi lẹ́nu ọjọ́ mẹ́ta mo ní kí n ṣe ìròyìn tèmi wọ́n ní kò sí àwọn rárá wọ́n ní àkọ́kọ́ ìròyìn tó ń wá láti inú Nàìjíríà wọ́n ní ẹlẹ́ẹ̀kejì láwọn wà sad bákan àwọn òfin lápì wọ́n ní ṣùgbọ́n ṣé mo mọ̀ pé gbogbo weeks táwọn fi ní àwọn ò tiẹ̀ ní gbọ́ ìròyìn bọ́bí gan wọ́n ní gbogbo weeks yẹn òun náà gbọ́n bí iṣẹ́ wọ́n ló ń ja èmi náà lẹ́nu kì í ṣèmi náà bàbá mi kan náà pè mí láti UK lánàá wọ́n ti pẹ́ ń Germany kan tó lọ UK a fẹ́ sọ̀rọ̀ tó 30 minutes for the first time mo gbé kọ́ọ̀lù ó yàn náà lẹ́nu náà ní ìwọ Ọ̀gbẹ́ni Bobby èmi ìwọ ìròyìn mi èmi tí mo busy how did you get me mo ní èmi kọ́ mo get yín Ọlọ́run ni Ọlọ́run ló get yín bó ṣe rí nìyẹn o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló kó wájọ èèyàn kan ìjáwádé èèyàn kan ìsí èèyàn kan kọ́ ló sì ń darí èèyàn kan bí o kì í ṣe Ọ̀gbẹ́ni Bobby o Ọlọ́run ẹwà Ọlọ́run lẹ rí lára mi o nítorí ẹ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ náà rí o ibà Itajesile ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí kan níyàwó tẹnu àbùkù báyìí kankan àbátẹ̀yàn kan jẹ́ o yẹ́ mọ́ bàtà wá jẹ́ torí ẹjọ́ la àkọ́kọ́ ká tó kọjá amọ̀túmọ̀ defamation amọ̀túmọ̀ kéèyàn báyàn lórúkọ jẹ́ torí ẹ̀ láti mọ́ béèrè receipt ṣe ẹ ní voice ọ̀rọ̀ tẹ́ ń sọ ṣe ẹ lẹ́rìí tó sojú yín ṣe ẹ lè dúró pẹ̀yìn lẹ̀ sọ bá reference yín pé ibi tá a ti gbọ́ rèé torí ẹ̀ báwa bá máa present ìròyìn wa allegedly and reportedly ní à ń fi pàkíyèsí àwọn tọ́rọ̀ kan wípé wá wọ́n bá òwe níbí máa lọ sí bí ọ̀gọ̀rọ̀ rí náà lóhùn mọ́jà bọ́ọ̀lù kọjá o torí ẹ̀ náà ẹ rí nígbà tí bàbá Sunday Igboho àwa lára àwọn tó pàkíyèsí wọn sí bẹ́ẹ̀ bá rántí akọ open letter síta ń gba náà ó já rìnrìn àwọn èèyàn ní ta ní bọ́ yìí ibo ló ti wá ìgbà yún àṣẹ ń mẹ́yẹ bọ́ lápò ẹ̀ wà á rí ní tí Ọlọ́run tó fi wá dá lára adúpẹ́ pé òkun ó dá o mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi náà tẹ́ ń wáyé nínú kò sáàyè tẹ́ fi ń gbọ́ ìròyìn ọlọ́mọ orílẹ̀-èdè my best friend from Florida Ọlọ́run lò wọ́n láti sọ wá ní nípele ni ẹjẹ́ apẹ́kíní nípàdé ọlọ́mọlé ẹjẹ́ ayé sí ìpàdé ọlọ́mọlù ó dẹ̀ ẹjẹ́ ayé sí ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè yọ̀ọ̀dà fún yọ̀ star yọ̀ yẹn kò ní yẹ gbogbo wa náà ni yọ̀ọ̀dà fún kò yọ ẹnìkankan lẹ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lónìí gbogbo eléyìí tẹ́ rí inú abala lérèfé ó ti di àfìsẹ́yìn tẹ́gùn fi sọ àyọjú lójú fèrèsé ni nínú abala lérèfé àwọn àmọ́ wọnú àkórí ìròyìn bí ta ti mọ́ dami tútù wájú tá ti mọ́ tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ilé iṣẹ́ mi kàyéfì o ẹjá lọ Mushin o lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀yà ṣàwàdà kan lórí ọ̀rọ̀ Mushin amú fídíò kan wá fún yín ta ló dá páropáro wọ́n ní wọ́n ń sá kíjokíjo wọ́n ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn oníbọn ń gbébọn àwọn ẹlẹ́mìí òkùnkùn ṣe tí wọ́n oríṣiríṣi a wá tún sọ̀rọ̀ kan já ibi tí a ti sọ wípé béèyàn bá bímọ neighborhood téèyàn bá ti bímọ tó ti tọ́mọ ó ṣe kókó ṣe pàtàkì nínú ìgbésí ayé ọmọ tọ́mọ ó dà lọ́jọ́ iwájú bí ọmọ tá a bá tọ́ nínú face my face you pé yóò gbìyànjú láti la kàkà jáde ń bẹ̀ ni kó náà mọ́rí end up life sínú face my face you yàwá Solomon wọ́n ti ẹ̀ sọ pé inú mo ṣe àwọn ti jáde o pé ká mọ́ tanu bá mo ṣìyàn ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo wa náà ni ọ̀rọ̀ yìí ẹ wá wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lánàá àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n sì pa ọmọ ọdún 10 ní Mushin ọlọ́ọ̀ṣà tá a fi ń ṣe abala ìpàkà ń bí tá a fi ń ṣe yẹ̀yẹ̀ àṣà ti pa àyàn bẹ́ẹ̀ ìròyìn ó ṣe ní kàyéfì ọmọ ọdún 12 àwọn kan lọ́mọ ọdún 12 ni àwọn ní ọmọ ọdún 10 ni mo ní kí n yàtọ̀ ọmọ ọdún 10 ọmọ ọdún 12 minor ni àbọ̀ ń bẹ́ẹ̀ àmúlòyìn wá fún yín o hospital tán tiẹ̀ wá gbé dé tán tó tilẹ̀kùn òun ló dùn mí jù. ẹlẹ́kẹ̀jì rẹ̀ yá lọ sọ́dọ̀ Wike tún sì ṣe media chat mi ò sọ fún yín pé kẹ́ mọ́ retí rẹ̀ mo sọ òní yóò tún tó ṣe media chat
mo ní yóò tún tó ṣe media chat ní kété tóun àti Fubara tán náà parí ìjà wọn náà oníròyìn bá kún síbẹ̀ dẹ́múdẹ́mú. Mo rí ọ̀rẹ́ àyá tí mo gbé ìròyìn fáyà náà bẹ̀ mo wá wò pé ẹ̀yin náà ṣàkíkanjú lọ́tẹ̀ yìí o ṣùgbọ́n àṣẹyìn wá àṣẹyìn bọ̀ bẹ́ẹ̀ bá rí bí Wike ṣe fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ Wike ní fake news náà ń gbé ó dárúkọ àwọn iléèwé ìròyìn ńláńlá ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ pé àti ṣàkú ní Nàìjíríà bẹ́ẹ̀ làwọn yẹn náà rẹ́rìn mo ń wò pé ẹ̀yin ṣe wá rí báyìí professionals ní gbogbo wọn o wọn lè kóyan wọn kéré o nínú iṣẹ́ ìròyìn o ìyẹn àwọn tó lọ bẹ̀ ò ṣe kó kéré o mo rí àwọn kan tó yẹ pé mo ti mọ̀ tipẹ́tipẹ́ AIT wọ́n jẹ́ ń dárúkọ ṣùgbọ́n orí yóò àyá kálá àyá ló lọ ọbẹ̀ tó lọ rẹ́rìn Wike ń ju òkòólù yìí ìwà rẹ́rìn irọ́ o wọ́n sáàkì àyà ni inú ìgbà jọgọdì láàyè a ní òrè múrò ìwà kó òrè interview yẹn kan wọ́n á ní fake news lẹ́ ń gbé nígbà tíjà tí wàá parí nísìn ọ́ìlì ti dry ní rí nǹkan jẹ mọ́ ibi tẹ́ ti ń rówó nù and invariably gan ló yẹn ń lò ìbò mi gan ó dàbí ìyá kan tó lo ìbò lánàá tó ní despicably àbí kí ló pé tí ò rí sabuke school rẹ̀ mú jáde regrettably ó ní regrettably mo gbé ìbò mọ́ o lọ́rọ̀ kan àmọ́ gbọ̀rọ̀ Wike wá fún yín bẹ́ẹ̀ náà ló ta bá àwọn ADC bẹ́ẹ̀ náà ló ta bá Amaechi pápápá ibi tá a ti pẹ̀yìn dà pé ó dá o bọ̀dà Wike àdìsẹ́ yín o ìrẹ̀ lábẹ́jì ti fà á lásọ wípé kí ló dé àlọ́lẹ́gbọ́n yẹn gbàbọ̀ pé òun náà ti ń sọ tẹ́lẹ̀ pé kí ló dé tí Wike yìí tó ń rìn òun fín gbogbo ọ̀nà ló ń fi jùlọ gbogbo ibi tó dé lónìí òun ti kọ́kọ́ tọpasẹ̀ yẹn ṣé gọ́vnà ló ṣe rí táwọn ò ṣe rí ni mo lẹ́ ṣe rí lóòótọ́ ẹ ṣáájú ẹ̀ ṣe mínísítà làwọn ṣe rí ṣé mínísítà ló ń ṣe táwọn ò ṣe rí ni ọláwọn tiẹ̀ ti ṣe lẹ́ẹ̀mejì mo ní òótọ́ ni ẹ try wọ́n ní kí wàá lóde tí Wike rìn àwọn òfin tí ò gba bọ̀dá ní bọ̀dá rẹ̀ tí ò gbà wọ́n bọ̀dá rẹ̀ pé bó sọdún kan náà fi jùlọ kò lè rí ìrà lọ́jà mo ní kì í tiẹ̀ sí ọ̀rọ̀ age lélẹ̀ wọ́n làwọn fẹ́ ganu sí máìkì wọ́n náà tún fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ADC coalition mo ní ẹ̀yin náà mọ̀ wà ń bẹ́ lóòótọ́ wọ́n níbẹ̀ ni wọ́n ní tán bá fáwọn chance ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá fáwọn chance one táàmù kan làwọn ó lò mo ní gbogbo yín lẹ fẹ́ gba tíkẹ́ẹ̀tì wọ́n ní ṣe mi ọ̀ràn sípò àwọn àti olódò dẹjọ́ dù nínú ẹgbẹ́ APC ńgbà náà ni àwọn náà ra presidential ticket mo lóòótọ́ mọ̀ ni wọ́n níbo làwọn ṣe wá join coalition sáwọn fẹ́ rè èrò Jọ́dánù ni àbáwọn fẹ́ rè ṣe mo kún èrò mo bá wọn kún rò rárá o àwọn náà fẹ́ jo lórí Nàìjíríà ní ìyẹn Amaechi náà Wike ò ní gbà fún ọ ọ̀tá rẹ̀ ń Wike gbogbo yẹn ṣe fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Òbí kẹ́ ẹ lo Òbí ìyẹn nìkan lè fi halẹ̀ mọ́ olódò dẹ o àti fún òlé alẹ́ kọ́bọ̀ mọ́ olódò dẹ kankan bí ta ti ń sọ yẹn lọ́wọ́ ló bá ní ìyẹn ti ẹ̀kọ́ pé ibi tóun ti fẹ́ ká kanjú abẹ́ ń kò fún àwọn ọmọ Nàìjíríà pé tóun sọ gangan rẹ̀ ó ní kò lè sí ìtúsílẹ̀ Nàìjíríà láìsí Ìtàjesile mú ní bọ̀dá Amaechi mọ́ sọ lójú kámẹ́rà ó ní kíni ó ní wọ́n lé mọ́hún ó ní kò lè sí ìtúsílẹ̀ ìdásílẹ̀ freedom láìsí Ìtàjesile Nàìjíríà ó ní ẹ ṣàlàyé fúnra yín ó ní òun tó bẹ́ẹ̀ òun jù bẹ́ẹ̀ lọ pé ká ga kámẹ́rà sí òun lójú òun ó sọ ọmọ Nàìjíríà ń ṣe rìndìnrìndìn jù ọmọ Nàìjíríà wọ́n ti gbégbá sáàmù wòran wọ́n ti gbélé hàn lọ́wọ́ peter ti ń sọ yẹn láyà ti fàmì lásán pé ọ̀gá mi kó òun wájú rẹ̀ wọ́n jẹ́ kó bá wa pé ohun tó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ náà ni kó wá ṣàlàyé rẹ̀ pé òun tiẹ̀ tún wá rùn kankan pé mi ò ṣe advice ẹ̀ pé kán kúkú dá ẹgbẹ́ one term people's party lẹ̀ àwọn tó fẹ́ lo one term kan kóra wọn jọ bẹ̀ kan dẹ́gbẹ́ lẹ̀. ọ̀n bẹ́ẹ̀ peter ti ń sọ yún lọ́wọ́ ní igbákejì Òbí lọ́jọ́ sí dátì tọ́jọ́ kọ́mọlùbọ́ pé àwọn fẹ́ tú Nàìjíríà lẹ̀ Òbí dátì ẹ rántí nínú movement Òbí movement wọ́n jọ wà nínú labour náà ni ló ń bá jáde síta o ó tiẹ̀ ti kọ́kọ́ pàrọwà ó tiẹ̀ ti kọ́kọ́ advice Òbí lánàá wípé that menace called àbí olùṣèlú language yẹn ó ṣàrífà sáàrẹ Tinubu bá kan táwọn èèyàn ń wò pé sáàrẹ Tinubu ni wọ́n ń rí fáàsì báyìí ó ní kí téèyàn bá fẹ́ yọ jìgá lẹ́sẹ̀ pé kì í kàn ṣe ọmọ ọwọ́ pé kì í ṣe ọmọ ọwọ́ lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ yẹn fún o pé bí jìgá ni ààrẹ Tinubu rí lẹ́sẹ̀ o mo lọ́rọ̀ ńlá ibẹ̀ náà ló tún ti wá gaun sí máìkì wípé gbogbo òròyìn wa lónìí ó sọ merry-go-round election ni o gbogbo politics wọn ṣùgbọ́n ààyò gbogbo ẹ̀dọ̀fóró rẹ̀ gbogbo kò mú òkun gbogbo tinú ẹran ààyò sọ́tọ̀ọ̀tọ̀ mo fẹ́ kí bọ́ ṣe ń ṣe lọ mo fẹ́ kó mọ iye wa káà náà mọ gbéra wa débẹ̀ kán mọ́ lo òyìnbó sọnù kán mọ́ fi yàn wá jẹ kán mọ́ fi yàn á jẹ mọ́ lónà bá ní nítòun òun fọwọ́ sí pé kí Òbí kúrò nú ẹgbẹ́
labour o pé ń tòun sì wà nínú ẹgbẹ́ labour o pé Obi ò bá mọ́ ti kú nínú ẹgbẹ́ labour bẹ́ẹ̀ yẹn pé tó bá tiẹ̀ máa kú ń bẹ̀ kò ń ṣe pé bí ìgbà tó use them and dump them ni àwa aláàgánu rẹ̀ sí mike gbogbo yín lè sábẹ̀ sọ̀rọ̀ àti coalition àti no coalition ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ lẹ́gbẹ́ labour náà ti jáde páwọn náà lọ́rọ̀ sọ gbogbo àwọn tó ń sọ wípé bóbi ṣe kúrò nínú ẹgbẹ́ àwọn ìyẹn labour party pé àwọn ti dahoro páwọn ti scatter wọ́n láwọn ò scatter wọ́n ní ṣùgbọ́n àwọn ṣe mistake kan táwọn ṣe ni wípé the youth wing ìyẹn táwọn ọ̀dọ́ fún labour party wọ́n láwọn sọ ní orúkọ Obi àwọn pè ní obedient youth labour party wọ́n ní ibi táwọn ti ṣe mistake nìyẹn Obi ti wá kúrò nínú ẹgbẹ́ àwọn ní ìṣàbí kò tí ì kúrò náà ó sì fẹsẹ̀ kan ta ẹsẹ̀ kan nínú ilé torí ẹ̀ náà ṣe náà fún ní ultimatum 48 hours lánàá pé kó wá resign kó má fi àwọn ṣe double edged sword pé kó wá resign kó má ṣe Ọ̀sàká àti Òṣòkò tó bá máa sọ̀sàká ó sọ̀sàká tó bá máa sòṣòkò kó sòṣòkò pé àwọn ò ní gbà kó lo àwọn bá àwọn mú ní ó dáa àwọn mú bọ̀ lónìí náà ni kò ní dọ̀la o bẹ́ẹ̀ náà ni àwọn ti ADC náà tí wọ́n ṣe coalition àwọn náà promote ara wọn àádọ́gbọ́n mú yẹn náà wá bàbá kó ń bẹ̀ tán àádọ́dọ̀ buhala náà torí gbogbo n tá à ń sọ látijọ́ iná àwọn presidency ò tí ì sọ nǹkan kan wọ́n ti wá ń sọ̀rọ̀ ní ìsinyìí o wọ́n ní gbogbo àwọn tó kóra wọn jọ sínú ADC coalition wọ́n ní wọn ní history wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn gan-an wọ́n náà ti wọ́n bá APC ṣe tipẹ́tipẹ́ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ mínísítà yìí tó bá Buhari ṣiṣẹ́ wọ́n ní wọ́n ti fi ìkórìíra hàn Tinubu tẹ́lẹ̀ Tinubu náà ò sì ta sí wọn pé ní ìsìn tẹ́ wá ń sọ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n fi ẹgbẹ́ APC lẹ̀ àwọn mínísítà lábẹ́ ìṣèjọba Buhari APC pé kí Tinubu rè mọ́ bẹ̀bẹ̀ o kó rè mọ́ gbọ́n o pípé kò sí gbígbọ̀n kankan fún ọ̀gá àwọn Buhari ló sọ bẹ́ẹ̀ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la. ní báyìí àwa sáré délé ẹjọ́ o nípa bí ẹjọ́ Natasha versus Akpabio bó ṣe lọ o àwọn kan náà dá láre àwọn kan náà dá lẹ́bi kí ló wá dé tán ní olóyè sanwó tanràn fúnlé ẹjọ́ bó lẹ́jọ́ ṣe lọ kí ló tún bá ọ̀rọ̀ wípé wọ́n lẹ́tọ̀ọ́ ìyẹn Senate lẹ́tọ̀ọ́ láti suspend díẹ̀ ṣùgbọ́n suspension tán fún wọn ló ti pọ̀ jù ṣé wọ́n ní kán lọ restate ẹ̀ ní sani kan pè padà ní àbí kí gangan ni àgbọ̀ gan bọ́rọ̀ ṣe lọ bẹ́ẹ̀ náà ni àwọn agbẹjọ́rò Senate Akpabio àwọn náà sọ̀rọ̀ wọ́n wálẹ̀ sí sáìdì wọn ṣùgbọ́n àwo fún yín ní òkodoro ọ̀rọ̀ a sọ bí ìgbẹ́jọ́ yẹn ṣe lọ gangan bó ṣe kan Akpabio bó sì ṣe kan Natasha nínú àkójọpọ̀ ìròyìn lónìí. bàbá kò mẹ́ta sáré dé studio àfúnrin lábọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá ìforígbárí tó wáyé láàrin Senate àti House of Rep lórí bí wọ́n ṣe ń ju bíìlì síra wọn ṣùgbọ́n nígbà tó bá dọ́dọ̀ àwọn Senate táwọn House of Rep bá ju bíìlì sí Senate wọ́n á gbẹ́sẹ̀ lé wọn ní sọ nǹkan kan lórí ẹ̀ wọ́n ní bíìlì ọdún méjì wà ń bẹ̀ náà tí yẹ̀wò wọ́n ní ṣùgbọ́n bá ṣe ń ju tiwọn wá sílé ìgbìmọ̀ asòfin House of Rep làwọn ń gbègbèsẹ̀ pàápàá àná náà bá gbẹ́sẹ̀ ni arákùnrin yẹn ti wá jáde ó lóun fẹ́ sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ó ní sáwámù kankan ó ní látàná tóun ti sọ̀rọ̀ yẹn báyìí ó ní odidi bíìlì 6 ní Senate ti ya sáré pápápá náà ti gbé yẹ̀wò mo láwọ̀ gbàdúrà kíjà ìparí ṣéjà tí wàá parí àbí ó ti parí yóò fẹnu ara rẹ̀ yóò fi ṣàlàyé fún wa o bàbá kò ń bẹ̀ tán àdé èkó lọ́dọ̀ ìdílé ọba tó ń jà ní ìsọlọ̀ yìí mo ní kí ló ṣẹlẹ̀ nígbà tí mo rí tán náà fọba ìsọlọ̀ jẹ́ nígbà náà ọ̀sọlọ̀ tuntun lẹ́yìn ìgbà tí tànà wájà mo rí táwọn èèyàn balógun èkó kan jáde pé ẹntẹ́ fi jọba yìí wọ́n ní wọ́n ká adìyẹ wọn lọ́wọ́ wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé èèyàn kan ló fi bẹ́ẹ̀ wọ́n dárúkọ olórin àgbà kan tí ń kọ fújì wọ́n ní òun ló wà lẹ́yìn gbogbo ọ̀rọ̀ sọ́lọ̀ nǹkan pé kì í ṣe ẹni tó yẹ kó jọba nìyẹn pé kì í ṣe ìdílé tó kàn ìdílé tó wá kàn ti wá gbẹ́jọ́ lọ kóòtù báyìí o wọ́n ti wá gbé Sanwó-Olú lọ kóòtù wọ́n gbé Commissioner of Justice lẹ́kọ̀ọ́ lọ kóòtù wọ́n gbé ẹni tán fi jọba lọ kóòtù à ń bọ̀ ń bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ ọlọ́ba dé ọjọ́ wo la fẹ́ sinmi ogun ọjọ́ wo la fẹ́ rí dájú wípé ẹni tí ó yẹ kàn gangan sàn ti ẹ̀ dìfá mọ́ rárá ni ẹni tí ó yóò kàn tẹ́ ẹ dífá rẹ̀ ṣé ifá lè mú ẹni tí ó yóò kàn rárá tẹ́ ẹ wá dífá fún ṣé ifá lè mú rárá ó sì wá jẹ́ ẹni tí ó yóò kàn ló end up lórí stool of traditional ó kàn dàbí ọ̀rọ̀ ntòlódò dẹ́rẹ̀ ṣe ní Rivers
ẹ̀yìn tí constitution gbèsè lẹ́yìn rárá òun náà lọ fi ṣe sole administrator ń bẹ̀. ó dá ilé ìtàbí káde rẹ̀ ńlẹ̀ òun náà ni ti iná ń jó ògiri òsà wildfire tán ló ṣẹlẹ̀ ní Greece. ó sún wọn wá ń bí ọ̀run mọ́ru o bá rí gbogbo olú òyìnbó ní ìsìn pàápàá jùlọ èmi ò lè sọ ti Canada, wọn ò lè sọ ti USA, wọn ò lè sọ ti UK, àwọn ò lè sọ ti UK díẹ̀ torí Europe lájọ wà. ooru tó mú lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ kó wọ́n jẹ́ wípé Africa làbọ̀ sí mi oko fún everybody lẹ́yìn ìgbà tán bá para àwọn tán bí global warming ń ṣe tiẹ̀, àwọn tí ń ja ogun náà ń ṣe tiwọn, àdó olóró owó gbà bó o nílùú òsè ní gbóná. ooru tó wá mú lẹ́nu ọjọ́ mẹ́ta humidity inú ẹ̀ wá ní agbára. ẹ mọ̀ kí omi wà ní ojú ọ̀run kó máa ń rọ̀ bí òjò kó tún wá gbóná tó ń pè ní humidity nù, tó wá gbóná burúkú ní táìmù sọ́mà àwọn èèyàn sì máa ń lọ Greece wà lára àwọn ibi tó máa ń lọ jù ní sọ́mà. Sébi tí iná ti wá ń kọrin, iná ó yàtọ̀ sẹ́yẹ ń kọrin lọ́rin, iná ló kọrin bí ní Greece, àwọn èèyàn kú rẹpẹtẹ. á fi ní ìròyìn rẹ̀ á ṣe àtótónu díẹ̀ lé lórí àníírí ju báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápá. ẹjá wa mọ wọnú abala tí ó mọ̀ kàn, ẹ̀yin náà ti mọ̀ abala sáná wọlé oyè tẹ́ fi mí jẹ náà ni. ó yá ẹ̀wọ̀ ẹ̀wẹ̀yẹ ẹ sọ pé ẹ mọ̀ sọ musin lónìí o, ẹ mọ̀ sọ musin àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn torí ìpa ọmọ ọlọ́mọ ń bẹ káwà mọ̀ sùn ẹ̀yin ara musin ẹmọ́ bínú àní dárúkọ musin lónìí ọlọ́ṣà gangan tá a mọ̀ sọ sínú ibẹ̀ gangan náà ti pa ọmọ ẹ̀ kí ló dé. ẹ jẹ́ àsọpọ̀ ọ̀jàre à ń bínú sí musin tàjẹ́ ọmọ èèyàn ọmọ ọlọ́mọ sílẹ̀ aláìṣẹ̀. Mọ̀mọ́ wa Solomon ẹ bá wa kìlọ̀ fún àwọn bọ́ìsì ní musin o. ó yá ẹ jẹ́ àsọpọ̀ àṣẹ musin lónìí ẹ ṣe cheese nítorí mọ̀mọ́ wa Solomon àbí a ṣe musin next week ẹ ṣe pàkà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìbá pàkà iná rí o àwọn bàbá wa òjé yìí náà jẹ wọ́n àwọn náà ti ní bàbá mi tó pè mí lánàá wọ́n ní ìbá pàkà ó dẹ̀ ẹjẹ́ wa lọ tààràtàrà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́ ẹjẹ́ adé àṣàsí lane náà ní lágbègbè Adéníjì Àdèlé ní 3-story building tún ti wó àyà àṣàsíbò àṣesí níbẹ̀ ń nídùúmọ́dò mo mọ̀ bẹ̀ rádà àṣesí àbí ibò náà tẹ̀sí ń pè ní èmi gan ti gbàgbé wọ́n ṣe ń pè nígbà sí mọ́ pè nígbà náà o kì í ṣàṣàsí o àyà èmi ẹ̀rù ti bà mí pé ṣé àṣàsí náà ló múlé wó ń bẹ̀ kì í ṣàṣàsí o mo ti kọ̀rẹ́ẹ̀tì rẹ báwọn èmi náà ń wò ó pé ṣé àṣàsí ló wá fàtí lè fi wo 3-story building mi lágbọ́pọ̀ wó lẹ́kọ̀ọ́ mo ló mọ̀ gàbá yìí o kí láti ṣe ọ̀rọ̀ ìkùsí báyìí tí lè ń wo bẹ́ẹ̀ náà ni ojoojúmọ́ níjọba ń gbé òfin tuntun kalẹ̀ àti ẹ̀tí gbọ́ ní ìsìn wọn ní kò sẹ́ni tó lè kọ́lé lẹ́kọ̀ọ́ mọ́ ní ìsìn àfi tí àwọn builder yẹn tán bá jẹ́ qualified builder kò sí pò ń gbélé fún àwọn onísìmẹ́ǹtì tí wọ́n sáré po sìmẹ́ǹtì pọ̀ ẹ bá ń yọ yàrá kan ẹ bá ń ṣe mo níbẹ̀ tí ilé yìí ṣe báyìí wo níbi tán ti ń po sìmẹ́ǹtì tán ti ń yọ yàrá kan ẹ lọ àwọn sáìtì ní Kòròdú ilé yìí ṣe báyìí wo ń bẹ̀ àárín Èkó nǹkan náà ni ilé tí ẹ mọ̀ pé ilé náà wọ́n expire ni ilé máa ń expire mọ́ iye ilé tán ti mọ kíní kámbì tó yẹ pé wọ́n á sọ fún wọn wípé ilé wo anytime àwọn èsì ìsábà wọlé torí heritage wọ́n fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ tán bá máa túnkọ́ tán bá máa wó gan ó láwọn ibì kan tán máa fílẹ̀ lára ibi ìmú ti rí irú kìíní yẹn rí o lára pílà ó láwọn ibì kan tán máa fílẹ̀ tẹ́ máa rí wípé ilé yìí tán máa fẹ́ fi ṣe ẹ̀rí wípé ó ti pẹ́ ọdún báyìí náà kọ́lé ó lè jẹ́ pílà ẹ̀yọ kan ó lè jẹ́ ara ògiri kan wọ́n ìwé òbó lé tán wọ́n láìkì nǹkan tó ti old ní ìtàlóńbí wọ́n lóun ló wá dífá fún ilé yìí o wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ilé náà ló ti old lẹ́kọ̀ọ́ pàápàá jùlọ wọ́n ṣe fún mọ́ra wọn mo ní ilé fún mọ́ra wọn bí náà wọ́n yìí ti ẹ̀ fàlàfó lẹ̀ ń bí ní Europe àfẹn tó bá dá ilé stanley ló ń kọ́ ṣùgbọ́n àwọn ilé tó wà ń gbòòrò ní eyebrow gangan ògiri wọn máa ń lẹ̀pọ̀ ní ṣùgbọ́n lé atẹ́gùn máa wọlé bá atẹ́gùn sí máa wọlé kò yé mi ní sọ́mà tá a sì gbogbo tá a máa change air nínú ilé torí sọ́mà gbọ́dọ̀ change air humidity ní agbára ṣùgbọ́n lẹ́kọ̀ọ́ oníkálukú kọ́lé wọn jápọ̀ kò kanra wọn ṣùgbọ́n ó fún bó la fẹ́ atẹ́gùn sí wọlé yún gan tó wọlé à ń bọ̀ sí pé a tún wá ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta wípé the level of Èkó pé sea level high ju Èkó lọ odidi gbogbo Èkó sea level wọ́n ló high bí ìgbà téèyàn bá kọ́lé tí ilé rẹ̀ wà nílẹ̀ tí gọ́tà wà lókè wọ́n ní yún lágbára wọ́n ní kì í ṣe yẹn mo ní àyẹn náà wà lára àárín gbùngbùn omi lè kó wá ṣùgbọ́n ibi tá a ti ń sọ yún lọ́wọ́ ni kọmíṣánná Wahab pọ́dà ẹja kọ́kọ́ fi lé tó wó hàn yìí ná ká tó lọ sọ́dọ̀ kọmíṣánná Wahab ìlú Benin là ń lọ.
ibi tí owó náà lẹ́ ń wò yìí o, wọ́n ní èèyàn 4 ni wọ́n ti gbé lọ sílé ìwòsàn nítorí àwọn èèyàn wà nù ilé tó wó. Kì í ṣe ilé tán ṣe ń kọ́ lọ, ilé tán ti kọ́ tán ni ẹ gbogbo ẹ̀ bó ṣe fún mọ́ra wọn. Èkó sì rèé, wọ́n bàjẹ́ kinní kan. Gbogbo àwọn ọjà tẹ́ rí ní Èkó yẹn ẹ tún rí káwọn èèyàn tún gbé lókè lẹ́yìn ìgbà tán ti fi gbogbo ìsàlẹ̀ ṣe ọjà gidi ni o. Bẹ́ẹ̀ bá dọ́gbọ́n Èkó, bẹ́ẹ̀ bá dé kí ló kọ ọjà iná, gbogbo inú ọjà lẹ́kọ̀ọ́ yẹn, gbogbo Balógun, bẹ́ẹ̀ bá wòkè báyìí rí tán sàsọ sókè, ẹ rí táwọn oní jẹnẹrétọ̀ mọ̀ lo jẹnẹrétọ̀ lókè. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi gbogbo everywhere wọ́n ti fi sí ṣọ́ọ̀bù, wọ́n ti sọ dọjà inú ọjà gangan àwọn èèyàn ń gbé. Mi ò mọ̀ káwọn èèyàn wọ́n ń gbé inú ọjà Èkó lẹ́ẹ̀ ti ríru ẹ̀ láàrin jà gangan tí gbogbo èèyàn bá ti palẹ̀ mọ́ tán lọlé, àwọn onílé wọ́n wà lókè. Bẹ́ẹ̀ náà ni wọ́n lè fi 1/4 plot wọ́n lè fi kọ́ ilé. Ṣùgbọ́n yàtọ̀ sí ilé tó wó o, àgbọ̀ pé èèyàn kankan kú. Èèyàn 4 lásà àgbọ̀ wípé wọ́n gbé dìgbàdìgbà lọ́spítù. Ṣùgbọ́n yàtọ̀ sí ilé tó wó, wọ́n ní ìjọba gan fúnra wọ́n ní wọ́n fẹ́ wó àwọn ilé kan ní inú Èkó ńbẹ̀ náà ni wọ́n náà fẹ́ wó àwọn ilé kan. Ẹja asáré mójú wa débẹ̀ torí ó bẹ́tà kan fọwọ́ ara wọn wò ju kí ilé wó ó wó lé èèyàn lórí lọ o. Wọ́n bá rí èèyàn míì kó jáde tàbí tó bá rí èèyàn míì tó bá lọ, á mọ̀ fún yín ní update. Ṣùgbọ́n ẹja mójú wa dé ibi tí àwọn tí wọ́n nílé tán ní ṣọ́ọ̀bù nínú ọjà tá a fẹ́ mú yín lọ yìí, níbi tán ti sọ pé ìjọba fẹ́ wò kó ní kálukú tètè palẹ̀ ẹrù ẹ̀ mọ́ o. If you get any parking store for here, Isaliko, this what do you call them? See the house, Sasi Palace. If you get any parking store here, come and park your load. Though. They want to demolish the house. They want to demolish this 3 house, 1, 2, 3. They want to demolish it. So if you get any parking store here. káàbọ̀ padà náà lẹ ti rí yan ẹja wa lọ lùbìrín o níbi tí kọmíṣánná Wahab tó ti ní àwọn ti ṣe tẹkinọ́lọ́jì kan ní ìsìn tí wọ́n pọ́ǹpù omi pé ó ń pọ́ǹpù omi jáde látinú gọ́tà, ó ń pọ́ǹpù ẹ̀ lọ sínú kànáà, lọ sínú òsàn, lọ sínú òkun straight. Ní ṣùgbọ́n nígbà tí lẹ́bù lẹ́yìn bá kọ́lé tí ilé mú lẹ́bù níjẹ́ lẹ́bù tí odò tó mú lẹ́bù ilé lélẹ̀ omi rèé, tẹ́ ẹ bá wá ń pọ́ǹpù omi láti bí padà sí lẹ́bù òkè bó ní òtí tún ní padà wọ́n ní tójò bá rọ̀ Èkó wéǹjẹ̀lẹ̀ àárín omi lẹ́wà o, ilé àárín omi. Èmi ò dẹ̀rù bá yín o, àwọn oní tẹkinọ́lọ́jì wọ́n ṣàlàyé ẹ̀ fún ẹjẹ́ adé ìlúbìnrin kọmíṣánná Wahab bóyá ẹ líìdì wa ẹ̀gbọ́ wájú ẹ̀ síwájú ẹ̀yìn lẹ́sà tó tónu. This is the Ilubirin Mega Pump Station. It was designed and constructed to address the flooding issue at critical parts of Lagos Island. 3 pumps push out a total of 9 million liters of stormwater per hour, and the pump starts and stops automatically as required. I saw a video on the page of the Lagos State Commissioner, Ministry of Environment and Water Resources, Honorable Tokunbo Wahab, and I reached out. Sir, please, we would like to come and capture this thing firsthand. And thank God he replied. My team linked up with his team, and here we are. Imagine all the water from deep into Lagos Island, Idumagbo, all the areas that actually do flood that are below the tide, being pumped out by these massive machines. These pumps pump out a minimum of 3 million liters per hour. So at peak capacity, they can pump out 9 million liters of water. Imagine that. In order to resolve this kind of flooding issue, we need an elevated channel. We need a pumping station that can take it from that level and raise it higher so that we will be able to discharge into the lagoon. With this, we need to come up with this concept of pumping station to lift water from a low-lying area up so that it can discharge successfully. And that is why we have this facility here. náà lẹ́gbọ́n yẹn o, wọ́n install ẹ̀ láti pọ́ǹpù omi, gbogbo omi tó regún ìgbà òjò ni o, ó sì jẹ́ bẹ́ẹ̀rùn náà, gbogbo ohun tó bá ṣàfà flooding tó wà ní low level wọ́n ní torí ẹ̀ náà ṣe ná owó ribiribi sí Ìlúbìrín. ẹ wo àdúró àwọn nǹkan generator tán gbé bẹ́ẹ̀ wọ́n ìmúná lọ ń bẹ̀ ẹ wo gbogbo ohun tí wàhálà omi ń dánlẹ̀ pàápàá jùlọ ní Lẹ́kì wọ́n ròyìn. So ìdí nìyí tí wọ́n ṣe ní àwọn fẹ́ mọ pọ́ǹpù ẹ̀ sókè kó lè mọ wọnú lagoon
ṣé wọ́n ṣe dáadáa àbọ̀ wọ́n ṣe dáadáa. ó náà lẹ́tí gbọ́ yẹn wọ́n ní kò sí wàhálà kò sí ìṣòro wọ́n ní ẹ má jẹ́ kéèyàn kankan dẹ́rù bá yín o wọ́n ní àwọn kún ojú òṣùwọ̀n àwọn wà lẹ́nu iṣẹ́ nǹkan ò ní í ṣe yín lẹ́kọ̀ọ́ ẹjá kò ń bẹ́ ẹjá wá dé ọ̀dọ̀ Wike lára àwọn ọ̀rọ̀ tí Wike sọ ìkan jẹyọ nínú abala sánáwọlé níbi tó ti ń sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń bú àwọn lórí ọ̀rọ̀ ICC International Conference Center táwọn fi orúkọ ààrẹ Tinubu pè tí àwọn túnṣe òun náà ní kàfé ń bẹ mo rí Wike kàfé ń bẹ pé tẹ́ ẹ bá mọ iye táwọn ti pa láàrin ọ̀sẹ̀ mẹ́ta mo lè lò ó ní 650 million naira ó lẹ́yìn tẹ́ ń bú àwọn olówó ń wọlé ó ní business làwọn ń ṣe kò sí iye táwọn lè ná pé àwọn ó rèké rẹ̀ padà mo ní tẹ́ bá pa 650 million láàrin ọ̀sẹ̀ mẹ́ta ọ̀sẹ̀ mélòó lẹ fi fẹ́ pa 39 billion àbí 39 billion kéré inú ayé ni wọ́n ní ká mọ̀ wòran àwọn bẹ́ẹ̀ bá ń pa bẹ́ẹ̀ mi ò rò pé ẹ lè pa 39 billion tẹ́ fi ṣèjọba yín tán wọ́n ní sáà ní ìdìbò ẹlẹ́ẹ̀kejì fáwọn ni mo lẹ́ẹ̀ tanra yín ọmọ Nàìjíríà ti ń dìbò lẹ́ẹ̀lọ́ọ̀bì tẹ́ ẹ mọ́ fi epo bí owó ráìsì tù lójú ó yẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ bá ń fi ti ibi tó ti fẹnu ara rẹ̀ sọ torí à ń gbéròyìn àti àwọn alágbẹnusọ àwọn tí wọ́n ń dúró fún àwọn onídùúró rẹ̀ náà ń sọ wípé Wike kọ́ ló gba ilé Wike kọ́ ló gbalẹ̀ kò gbé ilẹ̀ kankan fún ọmọ rẹ̀ ṣùgbọ́n tí wàá fẹnu ara rẹ̀ sọ bí yẹ̀yẹ̀ báyìí náà ní yẹ̀yẹ̀ àwọn oníròyìn ní sọ̀rọ̀ àlùfàǹsà sí wọn ẹ bá ń tẹ méjèèjì sí ibi tó ti ní 650 million làwọn ti pa láàrin ọ̀sẹ̀ mẹ́ta àti tọmọ rẹ̀ tó dífẹ́ǹdì pé òun ò gba ilẹ̀ fọmọ wọn bẹ́ẹ̀ náà ni kò lọ straight o mo fẹ́ kẹ́ ẹ dẹ̀tí ń bì níbi tó ti sọ̀rọ̀ ẹ̀ ẹ́ rí gbogbo ọgbọ́n àrékèrè ó ní tóun bá tiẹ̀ wà fọmọ òun kọ́ sọmọ òun ìsọmọ Nàìjíríà ni mo ní ibi tẹ́ ẹ ti mọ̀ tọ́ nu ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ bá ń dẹ̀tí gbọ́ ẹ̀jọ̀ ilé mo fẹ́ kẹ́ ẹ bá ní sùúrù gbọ́rọ̀. I like that. Very good. Natasha International Airport was built by Natasha. Moshood Abiola Stadium was built by Moshood Abiola. Why do we reduce ourselves? That you built something means it will be named after you. Certainly not. Not necessary. No. Certainly not. That I built a bus terminal to be named after me. No. So why would it be named after the man who you said that built it? So after renovation, why did you name it after Tinubu? Hold on. 1991, that place was built. 1991 by Julius Berger. We have had presidents. Nobody had deemed it necessary to say, look, how can you have something that was built in 1991? When Mr. President last year went to inaugurate the ECOWAS Parliament, it was embarrassing. It takes a leader who has quality, who has vision. He came in, the next thing he did was to call his representative and called me. Is it an international conference center? Is it what we are telling West African countries and that is what we have? Is it the kind of image we are projecting Nigeria? He said, no, you won't take this. And I apologized to him that that's my first time of coming to that place. And that this was what happened. The place was given to a politician from Adamawa State, a senator. You can't believe that is the only thing we have to showcase to the world. In case we're having international conferences, and where do they go to? Must they go to a hotel? And the president said, no, this cannot happen. And give me a marching order, this has to be done, shut down, and you must do everything humanly possible within a short time. We did what we call under emergency procurement. If we want to the normal processes, it will take you 1 year, 1.5 years. But the law allows us to go under emergency procurement. And we looked at who are those who built this or who built this without finding out it was George Berger. But again, let me come to say something. When you say 200 million, you know, people talk for talking sake. You built it in 1991, 200 million. What was the exchange rate? What was the exchange rate in 1991? And what's the exchange rate now? The only thing that we didn't do in that structure was to bring the whole thing down. Everything was removed. I'm sure if you go there today, you'll be happy for them. Now let me tell you how this country works. The man they gave it was paying to the FCT every year 50 million naira. As I speak to you, that place was commissioned in June 10. Do you know the revenue was made within 3 weeks? 650 million naira. 3 weeks. 3 weeks. Already. 650 million naira. But this was somebody giving us 50 million naira a year. What? That is the country we are in. 50 million naira a year. And we have realized 650 million naira in 3 weeks. Why? People love good things. The president hosted the ECOWAS of state in that international conference. Go and see the comments.
ẹgbọ́n ṣe accept tí Wike sọ ṣé businessman ni ṣé project man ni bó ti ẹ̀ jẹ́ wípé politician lámọ̀ sí ó ní politician kan tó ti Nasarawa wá ẹ̀sìn mọ̀ pé Nasarawa ò jìnnà sí Àbújá ó lòun náà gbé fún tó ń manage ẹ̀ tó náà fi ń ṣe tọ̀ìtọ̀ì ṣùgbọ́n tó ń fún ìjọba ní 50 million lọ́dọọdún Ọlọ́run ló mọ iye àwọn tí ń jẹ ń bẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbó nǹkan tí tó belong sí gọ́ọ̀mẹ̀ntì ni ó ń fún ìjọba ní 50 million mo wá rò pé nígbà tá ààrẹ Tinubu kó àwọn ECOWAS wọn lọ bẹ̀ kó tó di pé wọ́n gbé ìjọba ECOWAS lẹ́fẹ̀ẹ́ tán gbé fún náà wá rí i pé léyìí ò bójúmu lónìí wọ́n fóun ní matching order náà ṣe wá náà dúró owó tí gbogbo wa ń complain sí yẹn pé ní ìsìn àwọn ò lè dúró de 50 million mọ́ lọ́dún pé láàrin ọ̀sẹ̀ mẹ́ta 650 million náà ti pa mo ní ẹ bá ń calculate iye 50 million tó máa kó tó di 650 million tí ọ̀gbẹ́ni yẹn ń san every year ọdún mélòó ló máa fi san tí ó fi pé 650 million yóò mọ̀ fẹ́ lò tó 20 something years bẹ́yẹn ó ní Wike ti rí láàrin 3 weeks ó gbìyànjú tó bá jẹ́ òótọ́ ní sọ ó try ó ti rájí ṣubú wàhálà rẹ̀ náà ní wọ́n ló ń gbìyànjú nípa iṣẹ́ rẹ̀ ṣùgbọ́n wàhálà tí mọ́ trouble tí mọ́ wà kiri ẹ jẹ́ agbọ́bi tó ti sọ wípé òun ò fún ọmọ òun nílẹ̀. Mathematics just tells you that. And then for the value of 3 point something billion US dollars, and then so you're talking about over 4-5 trillion naira, and then you want me to stay to listen to you. These are the kind of things I tell people. There are stories you come and tell me. Okay, he gave his son 4,000 square feet of land. Okay, maybe it's correct. For example, I can, okay, let me listen to it. But all this balderdash, rubbish, I don't know where it's coming from. Where? No, it's from Adamawa State. I'm aware. You see, what you cannot do to anybody, it doesn't make sense. In any case, for example, assuming do not consider, you apply to me to allocate land to you, right? Because you're a citizen of Nigeria. My children are not citizens. They are Ghanaians. Assuming do not consider, doesn't make sense. I'm sure if I look at the envelope, if I look at the file, most of them must have applied for land. So you want me to sit there and allocate to you? Now, if my children apply, they are not entitled because I'm the minister. Did you give your children I have told any you. plot of land at all? I have told you. Bring the document. ó dá àwọn eléyìí tá a mọ̀ ó ti ẹ̀ dá ẹran tí adájọ́ tán jí gbé lọ́jọ́ sí wọ́n mọ̀ ti rí o wọ́n ti rí adájọ́ lẹ́yìn ọjọ́ 12 days adájọ́ yẹn ti padà dé o tí àwọn yẹn sọ pé my lord wọ́n ti gbé my lord lọ táwọn sọ wípé àwọn my lord gangan ló gbé my lord tìyín lọ wọ́n ti rí adájọ́ wọ́n yẹn wá san owó ransom ni o tán náà rí fóònù ẹ̀ gbàgbé story yẹn ni tán níbi tán ti ń jí gbé lọ fóònù adájọ́ jábọ́ fóònù àwọn ajínigbé náà jábọ́ tá a sọ pé ó ti mú iṣẹ́ easy ó mú iṣẹ́ rọrùn fáwọn agbófinró. Omokoro has been reunited with the rest of the world, rethinking. It's been a very harrowing week. Thankfully to God and the collective effort of security agencies within Bayelsa, we are finding foreclosures finally to the untoward event. I think it's the first time you see a commissioner of police in this special facility. This goes to tell you that we are bounded by our obligations to the public. The police and the DSS and other military for all that they've done to ensure that Omokoro is released today. Presently, is in the DSS headquarters, and the DSS has also arrested 3 major suspects, while the police have also arrested some prime suspects who are already giving useful information that will lead to the arrest of fleeing suspects. Still couldn't come to terms with the fact that I'd been abducted, kidnapped, kept in the jungle by hoodlums masquerading as security men. You know? But we thank God. God was always there for me from the beginning to the very end. And the prayers of each and every one of you. Oh, I'm overwhelmed with emotions. I want to say that today
will go down in history as an unforgettable day for me. Victim. We want to encourage all Bayelsans. Security is not a one-man business. It is all of us that should, work together in ensuring that the state is maximally secured. And I want to say that if you see something, say something. It is Mr. A today. You don't know whether tomorrow is your turn. And if you know people that are perpetuating this act in this state, the security agencies, they are all our friends. Àbáyín dúpẹ́ o, ẹ kú oríire o, ajá tó relé ẹkùn tó bọ̀ akin kú ewu o, ewu iná tán ní ìpàwòdì àwọn náà mọ ń tójú àwọn rí ní tó ṣẹlẹ̀ sí Ọ̀jájú ní lọ́jọ́sí, ó náà ló ṣẹlẹ̀ sí adájọ́ lẹ̀ ń wò yìí o, ṣùgbọ́n báwo náà ṣe ń sánsẹ̀ rìn àwọ̀ náà ó dá aṣáàdúpẹ́. ọ̀fun ìgbọ̀ ẹja kó ń bẹ ẹja wá lọ sọ́dọ̀ ọmọ ogun tí ó ń gbéná kojú ogun ọmọ Nàìjíríà tó náà ló ń fẹ́ ṣe bí Traoré. Ẹ bá ń gbé oríyìn fún Traoré. Traoré ń ṣe bẹ́bẹ́, Traoré ń ṣe nǹkan, Traoré ń ṣe nǹkan, ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Bàbá mi tó pè mí láti UK gan lánàá wọ́n já mi sí nǹkan kan, wọ́n ní ṣé mo mọ̀ pé wọ́n ti fẹ́ dá ẹgbẹ́ kan sílẹ̀ nísìn tí Africa fẹ́ unite. Mo ní ṣe AU ẹ̀yìn African Union, wọ́n ní rárá wọ́n láwọn èèyàn ògbádùn tí wọ́n o. Mo ní ṣé kó wá sí mí ni wọ́n ní rárá wọ́n lé gbogbo Africa. Mo ní ṣé ààrẹ Tinubu àbá yín ṣe èèyàn kan unite pé wọ́n náà fẹ́ unite, wọ́n fẹ́ gbèjà Traoré. Mo ló dáa bẹ́ẹ̀, gbogbo wa náà la gbèjà rẹ̀. Ṣùgbọ́n arákùnrin yìí tóun náà ti ń fi nǹkan bojú yìí, ó tiẹ̀ kò fi nǹkan bojú tẹ́lẹ̀ ṣùgbọ́n náà ti ń fi nǹkan sí rúgbọ̀n. Òun náà fẹ́ mọ̀ sí bí Traoré ọmọ Nàìjíríà ni, ó ní mọ̀ sọ̀rọ̀ kò bá kúnbè sí iléeṣẹ́ ológun, ó ní mọ̀ tú àṣírí wọn bẹ́ẹ̀ ṣe ń náwó pàápàá jùlọ àwọn ọ̀gá. Ó ti wá sọ ní ìsinyìí o, ó ní òun declare rẹ̀ Tinubu wanted. Ní ìwọ̀ tán ń wá tó ráwọn iléeṣẹ́ ológun náà wọ́n ti declare wanted. Ó lóun declare rẹ̀ Tinubu wanted wípé lọ́wọ́ táwọn wá yìí o, ó lóun fẹ́ lead revolution sí Aso Rock just like Ibrahim Traoré. Òun fẹ́ wá Aso Rock lọ. Mo ní eléyìí ti sign. Ṣé ẹ rí àwọn olórí wọn máa ń rò pé àwọn lè máa lo the tool of ìbẹ̀rù wọ́n fi ga àwọn èèyàn lọ́rùn mọ́lẹ̀, ṣùgbọ́n ọjọ́ tí àwọn youth Nàìjíríà bá bínú bóyá wọ́n máa gbàgbé history ni. àwọn olórí wọ́n máa believe pé àwọn ti lo ọgbọ́n àrékérekè, àwọn ti lo ọgbọ́n àyáàj pé bẹ́ẹ̀ra dún bára gbọ́ ẹgbẹ́ dún mẹ́wọ̀n. wọ́n mọ̀ pé àwọn youth wọ́n yìí youth òde ìsìn kọ̀ǹpútà ni wọ́n ayára bí àṣà. wọ́n ìrántí pé èèyàn kan dẹ́rù bà wọ́n lánàá wọ́n ìrántí ọmọ yìí. Ẹ sì máa wo bó ṣe wà yẹn o, n tí àwọn n tán fojú kékeré mú yìí tó lóun fẹ́ kéèyàn jáde kó lóun fẹ́ lead war lọ sí àìmọye àwọn ọmọ kéékèèké nínú iléeṣẹ́ ológun kan tí yà ń jẹ tó jẹ́ pé àwọn kan náà ń forí kó ikú. ọ̀pọ̀lọpọ̀ wọn ń dúró derú àsìkò yìí. Táwọn olóṣèlú ń yọ̀ àwọn ti perfect everywhere, àwọn ti ṣẹ́tù gbogbo àwọn ọ̀gá, àwọn ọmọ ń bínú. Ààrẹ ló jẹyọ yìí, ojoojúmọ́ náà ń jáde. Àwọn tó ti fẹ̀yìntì náà wọ́n rówó gidi gbà, gbogbo wọn ìyà ń jẹ wọ́n. Mọ́ mi kan já mi sí nígbà tí mo sọ̀rọ̀ tọlọ́pàá tán ni wọ́n fún 3,000 àbí 3 million lẹ́yìn ìgbà tó rìtáyà. wọ́n ní tiẹ̀ dáa, wọ́n ní àwọn army ń jìyà gan. mo ní ṣé lóòótọ́ arákùnrin ti wá ó ti yà para yìí o, ká mọ̀ wọ̀nà tó fẹ́ gbégbá o. ṣùgbọ́n ẹ mọ̀ fọ́ ó lè mọ̀ lọ́mọ ológun, ṣùgbọ́n àwọn militant wọ́n lè mọ̀ target ẹ̀ pé eléyìí ó wúlò fáwọn, eléyìí ó wúlò ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. àmọ́ wọ ọjọ́ tán bá lead revolution wọn á jẹ́ ńlá bọ̀ sínú yín ó dùn sí. Oh my God, mo like ìròyìn yìí. ó dá wa ní rí jù báyìí lọ nínú gbogbo abala ti ìpàkà ẹja wa hand over fáyà àyà ọ̀rọ̀ kan wá gbé wa débẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa. ó yá wá gbé wa débẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa, abala comment section. àròjọ mùsùlùkùn. mo máa kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa, abala comment section. máàmì láàfin bẹ̀rẹ̀ àwọn láfi síde wọ́n ní ìbá ìfẹsọ̀wápọ̀ ìbá àfipákà. ará bàbá wa Akínyẹmí ò ní yọ̀ fún ayẹyẹ ọjọ́ ìbí ìní o tí ó dàpọ̀ mọ́ ọjọ́ òmìnira ìlú Amẹ́ríkà. bẹ́ẹ̀ mọ̀ ní ṣé Washington DC lọ́dọ̀ ààrẹ Trump láfi wẹ̀jẹ̀wẹ̀mú sí bẹ́ẹ̀ ni ẹ mọ̀ bọ̀. ẹ̀mí yá ṣe púpọ̀ ọdún láyé nínú ọlá ìlera àti àlàáfíà tí ń ṣe báálẹ̀ ọ̀rọ̀. àyà congrats àtẹ̀sẹ̀mùsẹ̀ mọ́ mi yóò dáa fún yín. àtìmọ́ mi mẹ́bẹ̀ẹ́ la kí n bọ̀bọ̀lá 5 lines ní màá kà ń bẹ́ẹ̀
bẹ́ẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìnáwó fìlà yín ìwọ gangan ni ọmọ Odùduwà òdodo àbẹ́ẹ̀rí nǹkan Olúwa ló fi ẹ́ dá wa lọ́lá a máa ń gbádùn ìròyìn yín God Almighty will continue to favour you all the politicians are same bí a bá ju tọrọ sílẹ̀ nígbàgbà ibi pẹrẹbẹ ló máa fi lélẹ̀ just changing from one party to the other all I know is that immediately God said I should relocate years back nothing to write home about Nigeria again mú mọ̀ tí ká gbọ́ ẹ̀ tán. at Jones Akinseye wọ́n ní lóòótọ́ ìyẹn kì í ṣe original Buhari ojúbrí ni o. wọ́n tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun kí Ọlọ́run wà pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà o a kò lè gbàgbé Ọ̀gbẹ́ni Bobby nínú Yorùbá ní ìsinmi gan ní gbàgbé yín gbogbo wa pátápátá láàfin òmìnira láàfin rántí ara wa lórí ilẹ̀ alàyè náà ni. mọ́ọ̀mí Dorcas Odolúwa tún mi ṣe wọ́n ní congratulations olóyè Ìgbòho bàbá Ògúndòkun ló ti Olúwo lẹ́yìn tí kò fi ṣe ìpẹ̀bí rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọba tẹ́lẹ̀. Wòlíì Adébáyọ̀ ti sọ pé wọ́n máa parọ́ pé Òfégè Buhari kú. Yorùbá Nation going back from Providence, Rhode Island. mọ́ọ̀mí àárín adé wọ́n ní hello Mr. Bobby how are you mọ́ọ̀mí wọ́n ní neither chamber is more important than the other same ni wọ́n they both make laws and approve nation budget both chambers should be reformed happy 4th of July ẹ kú iṣẹ́ wọn tẹ lọ́ọ̀fù sí happy independence sí ní Amẹ́ríkà o ṣé ẹ ti ẹ̀ rí òye àwọn red chamber àti green chamber tó yé mi ni wípé red chamber ní ti federal constituency federal bẹ́ẹ̀ ni àwọn ti house of rep náà wá láti state constituency state ó rẹ̀ jẹ́ àdọ́dọ̀ ọmọ mi Debbie Ajéwọlé Precious mi wọ́n ní Precious Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ wọ Ọlọ́run á sọ agbára yín di ọ̀tún àmì o since Nigeria is following American political system senators representing their entire state but members of the house represent individual districts ṣé bó ṣe rí lamẹ́ríkà nù bó ṣe rí Nàìjíríà mọ̀kàn senator federal àwọn represent federal constituency àwọn rep ló ń represent the state constituency. mọ́ mi tẹ lọ́ọ̀fù sí especially preciously bẹ́ẹ̀ ni mo rí flower bẹ́ẹ̀ náà ni mọ́ mi Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington ẹ̀ ti mẹ́ntì sọ̀rọ̀ yìí ẹni tí ó pa Timothy ti wà nínú ilé tipẹ́tipẹ́ kí ni ẹ̀ ń wá fún o irọ́ mo mọ̀ pé ti mú mò ń béèrè pé wọ́n ti yanjú ẹ̀ ni nínú mú pamọ́ fún ó sá pààyàn ní ẹ̀ bá pààyàn òfin nìkan pa at ọ̀kẹ́ ńlá Adédọ̀tún bá mi ní Bobby tíá ẹ kú ètò mo fún ìwọ àti afọbajẹ ibẹ̀ ní 3 months láti wá èèyàn gidi sí orí ìtẹ́ Olúwo bí bẹ́ẹ̀ kọ́ a ó wá ẹnìkan láti Ìjẹ̀bú kí ó wá jọba níbẹ̀ a ó sì declare state of emergency ní Ìwòlá lẹ́yìn tí a bá ti sọ Rashidi di Fubara ẹ ti ẹ̀rẹ́ ń tẹ̀mí fẹ́ kẹ́ ẹ̀ rán wá láti Ìjẹ̀bú olórí àwọn ọmọ ọba Ìjẹ̀bú ní kẹ́ ẹ bá wa rán wá Alhaji Wasiu ẹ bá wa rán wọn wàhálà dénú o from private to fire mọ́ọ̀mí tí na pàkà yọ̀dà fún yín wọ́n ní point of correction of the lady on the talk show ní TVC lánàá tó ní BMW original and classic cars were not designed by an Hausa designer o wọ́n ní the person she is alluding to works for General Motors. Yorùbá are not cowards and ṣọ̀lẹ o yọ̀dà fún wọn jàre by the way it is just that their first cause of action is not violence they are an easygoing race. Bobby interesting news wọ́n tẹ love oríṣiríṣi alárànbarà mo like white yẹn àti blue mo rí flower mẹ́rin àti kiss tẹ́ bá ń fi sí ilé ẹ̀ òótọ́ ni first line of action wa peace la máa ń gbé wá ṣùgbọ́n ọjọ́ tí Yorùbá ó bá jà. bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ Akíndélé Ọlátẹ́jú wọn ní ẹkú iṣẹ́ òye bá tíkú mi àti kò yù sẹ́mu tíkú yín a kí bàbá wa Ìgbòho kú oríire tí ọmọ wọn pé ẹ̀yin bá Ganiu lulẹ̀ oṣù keje jẹ́ oṣù ìsinmi o mo gbà ládùúrà pé ikú ò ní fún wa ní ìsinmi àmì o rìgásọ ayé àwọn tẹ́lẹ̀ ọ̀sẹ̀ from UK mo rí nǹkan panu tẹ́ ẹ fi kún. mọ́ọ̀mí Ọmọlára wọn ní ó Bobby ibà múlùdùn wọ́n ní ìgbà ọ̀kẹ́ tó ń bọ̀ ọ̀kẹ́ dìtẹ̀ ní ọ̀rọ̀ ààrẹ Gani Adams ọ̀kẹ́ ní ó borí o ni wọ́n ṣe da ẹjọ́ nù tí olóyè Ìgbòho sì borí ọ̀tá rẹ̀ àwọn alálẹ̀ yóò yìn lẹ́yìn láti gba òmìnira yóò kín lẹ́yìn láti gba òmìnira Yorùbá free CSI is not a criminal hotel officer mo rí nǹkan panu láti Canada lọ́hùn. Àyìndé làwọn àbá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní to God bless you and àyà ń kọ́ Wike ti lọ sọ̀kò ìparun Tinubu kò tí ì ṣetán pẹ̀lú ẹ̀ ní níbo ni Arẹ́gbẹ́ṣọlá wà lẹ́ni òótọ́ ọ̀rọ̀ ni o let's wait and see Ọlọ́run àgbà ilẹ̀ Yorùbá fún wa o Yorùbá nation going back wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí amórí nǹkan panu tẹ̀ fi lé ṣùgbọ́n àwọn kan náà ka àbùkù sàrẹ́gbẹ́ wọn lòun ló dalẹ̀ Tinubu àkómọ tó dàn pọ̀ ló tú wọn ká. ẹjẹ́ àdọ́dọ̀ ọmọ mi Mary Odúnnúyì wọ́n ní ó bí tèmi nìkan yóò dáa fún ìmọ̀ ọmọ mi Mary tèmi nìkan wọ́n ní ẹkú ètò ìbámúlùdùn agboolé aláyọ̀ yìí mú kí bàbá wa ọlọ́jọ́ ìbí ọ̀la ó ti dòní báyìí mọ́ wa lọ́wọ́ adúpẹ́
ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú àlàáfíà àti ọrọ̀ tó pọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá fún ti bàbá tí wọ́n dé láti space. Abẹ́ẹ̀rí nǹkan ayọ̀ ni àti ẹ̀fẹ̀ dáná afẹ́ fi agbada ẹran dáná ká kíra wa ká sọdún pé wọ́n dé láti space. Wọ́n ní I'm proud of you bàbá. Yorùbá nation going back wọ́n tẹ love sí àwọn wọ́n fi nǹkan pani sí. Ire o. At Prince Bello wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ẹ ṣeun ní ìgbà gbogbo ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àdúpẹ́ ara ẹni o. Wọ́n mi Yẹmí Ige wọ́n ní kì í ṣe pé à ń bẹ̀rù ṣùgbọ́n àwọn Yorùbá àṣà ìyẹn culture ló fà á. The way we were raised up a máa ń ro àròjinlẹ̀ kí á tó hùwà ká tó gbé ìgbésẹ̀. We believe pé ilé la ti ń kọ́ ẹ̀sọ́ ròde Yorùbá àgọ̀ rárá. Ẹ ṣeun mọ́ mi ọ̀dà fún yín. At Ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá ganu sí ìfìlà yín tèmi tún yàtọ̀ wọ́n rẹ́rìn ayọ̀. Congratulations to Ọba Baba Owolabi, more win for Yoruba people. Congratulations to Igboho and his family. It is the second Buhari that is in hospital. Otherwise, how can the wife be living separately in Dubai? Kundus to you and Aya always. Wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí i. Wọ́n ti yà wọ́n ṣe ìjọba tán báyìí ìyàwó ẹ̀ gbági ni. Ta ni jẹ́ jùbìrìlì. A ti wà lọ́dọ̀ bá mi end time revival wọ́n ní ìbàlẹ̀ jẹ́ lèmi rò wípé contract Buhari 2 ó ti expire ní ó fẹ́ padà sílé. Buhari 2 a kú sí London wọ́n á wá máa gbé òkú Buhari 1 wá sílé kúrò níbi tí wọ́n gbé pamọ́ sí fún state burial. Buhari 2 á wá padà sí ìlú pẹ̀lú gbogbo owó wa tí wọ́n jí á gbé lọ sílùú tiẹ̀. Ṣé bí ẹ rántí ìgbà tí ìyàwó Buhari ti relocate lọ sílùú bàbá ẹ̀ ni kò lè bá strange Buhari gbé. Ó máa ga ọ Nàìjíríà náà ti ń ṣe ọ̀pá paparada fún àwọn ọmọ ìlú. By the way ọkùnrin ni mí o Prince Fẹ́mi Lóyè from Maryland. Ṣé ẹ̀yin tún ni Fẹ́mi Lóyè ní end time revival? Ẹ mọ̀ bínú. Bẹ́ẹ̀ náà ni àtàwà ńlé wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà pàkà ṣe pàkà ẹ kú ètò ọlọ́mọ ìlú o ẹ kí bàbá many happy returns with good health and wealth. Ọlọ́run á kó ayọ̀ lọ́wọ́ Nàìjíríà Yorùbá nation going back wọ́n tẹ love sí àti nǹkan panu to you and àyà àpín owó lé mbẹ̀. Mọ́ mi mo ti lọ́lá Kọ́mọláfẹ́ wọn ní ibà pàkà kò sí àwáwí fún olódòdẹ ṣe bí àwọn ni ó kàn tí wọ́n sì gbà á. Ohun tí ó bá wu ọmọ jẹ́ kí n rọmọ nínú Yorùbá nation ní kí ó bá wa dá sí o. At Ayọ̀ọ́lá Babátúndé wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọbẹ̀ páànù ní máa ń wọ̀ sí orílẹ̀-èdè Yorùbá ní kíákíá bẹ́ẹ̀ ni ó mi mọ̀ bí mo ti rí ọbẹ̀ ìsásùn ó jọ ìsásùn létí mi ni èmi náà ti béèrè lọ́wọ́ àwọn tí wọ́n pa òwe yẹn tí mo gbọ́ òwe yẹn lẹ́nu wọn ọmọ mi wọ́n lọ ọbẹ̀ páànù náà mọ̀ pé ibo mo ti rí ọbẹ̀ ìsásùn. Ẹ ṣeun jàre o bó ti gba correction mi. Bẹ́ẹ̀ náà ni at Joseph Oyèkánmi bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ní tèmi o èmi kò rí nǹkan kan tó burú láti yí orúkọ poli Ìbàdàn padà sí Olúńlọ́yọ̀. Nǹkan tí ó ṣe pàtàkì fún àwọn ọmọ iléèwé yìí ni pé kí wọ́n ka ìwé wọn kí wọ́n gba certificate kí wọ́n sì rí iṣẹ́ rere. Changing of schools or anything in the country's name is not anybody's business. From Indianapolis, USA. Mọ́mí Dorcas Kazeem wọ́n ní ẹ kú iṣẹ́ o Bobby ṣé bí amòfin àti asòfin ni àwọn senate àti house of rep ṣé àwọn òka constitution tí wọ́n débẹ̀ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó bá ń gbógun ti Yorùbá nation ikú òjijì ni wọ́n máa kú láṣẹ Èdùmàrè ire o Yorùbá nation ló ń bá wọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu ogun tó bá gbé ogun orí wọn ni ó dà lé ṣùgbọ́n níbi tí amòfin tẹ́ẹ̀kọ́ yẹn àwọn méjèèjì kò sí amòfin nù wọn o àwọn lọ́ọ̀yà lamòfin asòfin làwọn méjèèjì òfin náà ń ṣe. Mọ́mí at Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní ọ̀rọ̀ bàbá Sam Falana yé mi dáadáa òdodo ọ̀rọ̀ ni it is a bad president truth be told from Texas n ta rẹ̀ ṣe ní Rivers State wọ́n ní bad presidency ni. Báàmí ọlọ́jọ́ ìbí Báàmí Akínyẹmí òní wọ́n ní mo kí Yorùbá kú oríire yíyọ ẹkùn tó jókòó o lọ́rọ̀ Yorùbá bí Ọlọ́run ṣe dá wa nìyẹn ẹ má wo aago aláago ṣiṣẹ́ bí Ọlọ́run ṣe dá wa nìyẹn o má jẹ́ ká pakádàra iṣẹ́ Ọlọ́run nínú ayé wa bí from USA Báàmí ẹ kú ọjọ́ ìbí gbogbo kọ́nà tí n bá ti rí láti ń kí yín kú ọjọ́ ìbí ẹ sì pẹ́ fún àníwá yín tí o igba ọdún kan bẹ́ẹ̀ náà ni Mọ́mí Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n tẹ̀síwájú ní Happy Independence Day to all of us in the US kí Olúwa túbọ̀ ṣààbò lórí gbogbo wa tílétílé lórúkọ Jésù àmín. Bẹ́ẹ̀ náà ni at Bobo B1 wọ́n ní my man Mr. Bobby yes presidents of other countries have more power than Nigeria or other African countries but the difference is international countries are incapacitated from abuse of power. Kudos, God bless you and Aya and the whole family. Àpẹẹrẹ òkú délé wa àmì o ò ní gbé ṣáájú àmì. Mọ́ọ̀mí wọ́n ní nǹkan panu bíi báwo ẹ ò ní pín gbogbo ohun tí à ń gbà nínú ìròyìn fún wa ni ẹ sẹ́ndí fúrúùtù sí wa o inú bá bí mi ó bá ju Mọ́ọ̀mí sínú àwẹ̀ funfun mo ní ẹ̀rí mọ́ gbà àwẹ̀ funfun. Báàmí ń dúpẹ́ o wọ́n ní àmì olórúkọ Jésù mo gbé kùndùsì fún Bobby àti gbogbo ilé àṣẹ ìsàmọ̀dún fún gbogbo wa o àmì o àbá ń ṣẹ̀ mí I can king from every corner ni.
àtọmọtọ́lá ní ọlá ní wọ́n ní she went to regrettably university abẹ́ẹ̀rí regrettably university gbáà ló lọ wọ́n sì pàpà fún níṣẹ́ yẹn uga rivers náà ló ti wá ẹjẹ́ àdọ́dọ̀ báàmì abẹ́ ayélujára wọ́n ní chief obi wọ́n ti fún mi chief bless you for beginning the latest news to us from Nigeria. You see most of these Nigerian politicals run in the US, most of them will be in jail right now. Billions for CCTV. No way Yoruba Nation ain't going back from Baltimore, Maryland. Wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí wa o báàmì ọ̀dà fún ayé ní market rántí fi sí mo ti bá yín fi sí. Mọ́ọ̀mí Tóyìn Adéoyè wọ́n ní kábíyèsí Ọ̀gbẹ́ni Bobby ibà Ìwó Aláàfin ìbúlẹ̀ tún gbé mi lọ Ìwó Mèsì of Yorùbá ẹ kú ètò ọlọ́run into Yorùbá Nation no going back from Florida USA tíá wọ́n tẹ̀ love ṣayire o happy independence gbogbo yín bẹ̀ wọ́n. Àtibámi Sunday Emmanuel wọ́n ní may God crown your effort amen. Mọ́ọ̀mí Morún Adébóyè wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington you are my darlington too. Wọ́n ní pásítọ̀ tó sọ pé ọmọ Yorùbá ń ṣe ọjọ́ yẹn ó fẹ́ trend ní baba Lai Mohammed ti relocate sí ìlú ọ̀rọ̀ àwọn ará Ọ̀wọ̀ fi ẹ̀tẹ̀ sílẹ̀ wọ́n ń palàpalàpà nígbà wo ni a máa wẹ oyè àwọn Ìwó Mèsì o mo nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Yorùbá wọ́n tẹ lọ́ọ̀fù mo ti fẹ́ sọ mo rò pé fẹ́ sọ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ God bless you mami. Àtibámi Báyọ̀ Akínbíàlà wọ́n ní bàbá ọ̀pọ̀ tiẹ̀ ìbá kéde ròyìn ayọ̀ ojú fèrèsé ni mo ti yọjú tí mo rí fìlà tó dúró gbangba. Only in Nigeria will you find a confirmed senator with no academic achievement. This will never happen in Yoruba Nation. Yoruba Nation going back wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan panu sí eré o gbogbo ó dà pé ẹ̀mí kan wà ní àwa tá à ń sí Yoruba Nation àìgbàgbàkúgbà. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Morún Adébọ̀ mo tún pàdé yín bí o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington happy birthday to our daddy that shares the same date with American independence bàbá wa Akínyẹmí Òní wọ́n ní 4th of July yóò dáa fún yín wọ́n tẹ kéèkì sí arẹpẹtẹ. A ti dé ọ̀dọ̀ báàmí Sunday Adébáyọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wa Ọlọ́run yóò máa gba iṣẹ́ náà ṣe àmì o. Wọ́n lẹ́ni tó sọ pé àwa Yorùbá ń bẹ̀rù ibi tí ọpọlọ rẹ̀ mọ́ ló fi ń sọ̀rọ̀ yẹn o ẹni tí Ọlọ́run bá kọ́ ilé díngí fún kì í bá àwọn tí ó ń bá ń sọ òkúta rìn o ẹni tó bá sí orí lórí ńlá o òmìnira Yorùbá ní kíákíá wà mí o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu bá mi ẹ ṣeun. Àtìmọ́símọ́lá olúwo tèmi nìkan màmí ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ibà ọkọ̀ gbogbo àwa sisi màmá bẹ́ẹ̀ ni mi lọ́kọ yín ẹ kú iṣẹ́ Ọlọ́run àforíjì Peter Rufai dòdò ń dá wà bẹ́ẹ̀ ni súnrẹ́ adúpẹ́ lórí ọmọ wa ọmọ Ìgbòho Òòṣà Ọlọ́run yóò dá ọmọ náà sí àmín yóò dẹ́yìn náà sí fún wa. Bẹ́ẹ̀ náà ni Ọ̀kẹ́lẹ́ Adédọ̀tun bá mi mo tún pàdé yín bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a mú kí olóyè CSI fún àjàborí lórí kéèsì òun àti Gani Adams mo sì tún kí dáadáa lórí oríire tí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ ṣe àdúrà mi ni wípé oríire báyìí yóò túbọ̀ máa wà lọ́tún yóò máa wọlé lọ́tún lọ́sì àmín Ìgbòho yóò sì borí gbogbo ogun tí ó kù lẹ́yìn àmín o àmín Bobby ride on mọ́tẹ́ love ṣe àti nǹkan panu. Àtàbíọ́dún Adéyẹmí wọ́n ní Yorùbá sọ wípé rò kí o tó ṣe kì í ṣe wípé kí o ṣe tán kí o tó wá máa rò lẹ́yìn ìgbà tí nǹkan ti bàjẹ́ tán. Ọ̀gbẹ́ni Bobby mi ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ọba yóò máa bá wa ṣe wà mí o yóò dára fún yín àmì yóò sì dáa fẹ́yìn náà wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni mo rí nǹkan panu fún Yorùbá Nation no going back. Mami Grace olùsòtọ́ wọn ní Gani Adams máa lulẹ̀ nítorí pé kò ṣe pẹ̀lú ọkàn kan ó ṣe pẹ̀lú ìlara owó jíjẹ àti ìmọ̀tara ẹni nìkan àti ìtara èyí tí wọ́n fẹ́ kí olóyè Sunday Igboho Májàsọ́lá Àdìsá Adéyẹmọ also known as Igboho Òòṣà ṣe tí kò ṣe Yorùbá Nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àmọ́ sì rí àwọn fúrúùtù tó wà ń bí. Báàmí Oríọlá Oris wọ́n ní ibà gbé yẹ̀wò sùúrù tí àwọn ọmọ ọba Ìwó ní ti pọ̀ jù ló jẹ́ kí Rasidi máa ṣe yánmayànmá irú nǹkan tí pásítọ̀ yẹn ń ṣe ń sọ pé Yorùbá kò láyà nìyẹn torí ọ̀pọ̀ sùúrù máa ń fa nǹkan tó ní the urgent action sẹ́yìn ni. Báàmí Oríọlá Oris from Dallas, Texas a jẹ́ pé sùúrù wa àtọmọlúwàbí tá à ń fi kún nǹkan ó ní wọ́n ṣe rò pé bóyá ọmọ òjò ni á. Mọ́mí Josephine Aláwìyé wọ́n ní bàbá Ògúndòkun ọ̀rọ̀ títún Ìwó ṣe lórí ọ̀rọ̀ ọba Olúwo Rashidi ó di ọwọ́ yín àti àwọn ìgbìmọ̀ olótìtọ́ ẹ ti sọ̀rọ̀ nígbà kan bí bàbá rẹ̀ ṣe jẹ́ lórí ìròyìn ìwà ìtìjú ló ń ṣe ẹgbà agbára lọ́wọ́ rẹ̀ ní kíákíá kí ilé ẹjọ́ dá sí ó ń gàba lé àwọn ará ìlú púpọ̀ tàbí ẹ̀rù ń bà yín ni ọkùnrin ní gbogbo Yorùbá ní mọ́ bẹ̀rù from London wọ́n mi yọ̀ dá fún yín wọ́n jẹ́ alábọ̀tán bá ti gbọ́ mẹ́sẹ̀gì àtìmọ́ mi ò Yẹmí Sàlá wọn ní bàbá wa Akínyẹmí Òní mú kí yín ẹ kú ọdún o àṣẹ ìsàmọ̀dún ní agbára Ọlọ́run àṣẹ o
mọ́ mi Grace olùsòótọ́ àtúnpàdé wọn ni mo kí ibà agbọ́nmábí wọn tó tún da èyí tó kù sí wọn lára bẹ́ẹ̀ ni ibà ọkọ gbogbo àwa òpèké ibà wádìí ọ̀fì tó tó ibà orílẹ̀-èdè Yorùbá tíátíá Yorùbá nation going back yóò dá fún ìwọ̀n mi o. Báàmí Akínyẹmí ò ní ọlọ́jọ́ bí wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby má wulẹ̀ ṣe wàhálà láti jẹ Aláàfin of Ìwó àti ṣètò sílẹ̀ fún ẹ lẹ́kìtì láti wá jẹ ìwé of Ìwó ó dà mú bọ̀ mo ti parí iṣẹ́ Ọlọ́run ti fi àṣẹ sí ọ̀fẹ́ ní ìgbàlà mo kí gbogbo ilé àpàdé lọ́jọ́ kan lágbára Ọlọ́run Yorùbá nation kò ní pẹ́ dé. Bàbá mi ò ní Akínyẹmí from Kansas City USA Kansas ìwọ̀n kọ́ mi lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni àtikẹ́ni ògún kọ̀yà bá mi ní Sunday Adéyẹmọ Ìgbòho congratulations iṣu àwọn ọmọ yín á tún fún tíṣu bá tú á tún fún yín jẹ wà mí o in Jesus name. Yorùbá nation ní kíákíá wọn tẹ love sí bàbá Sunday Ìgbòho. At Emmanuel Eniola wọn ní Buhari kò ní gbádùn Buhari kò ní padà bọ̀ sí Nàìjíríà mọ́ òun fẹ́ padà wọ́n ti ní Buhari tù ní Buhari yóò sùn bẹ́ẹ̀ ni kò ní jí mọ́ Babangida ń jẹ ìyá tiẹ̀ lọ́wọ́ Buhari yóò jẹ ìyá tiẹ̀ náà ní kíákíá. Orí látẹ Àdògán àti orí látẹ Alfa Fatai bàbá mi ti wọnú ẹ̀mí o. Bẹ́ẹ̀ náà ni àti Ṣadé Johnson wọ́n ní pásítọ̀ yẹn ọmọ GMO ọmọ GMO ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ọlọ́mọ ìlú Olúwa gba ilẹ̀ wa fún wa mi ọmọlúwàbí ní ìran Yorùbá o ẹ bá mi kí àyà o àyà wọn ni kí o wọn tẹ nǹkan panu sí a. Àti màmá ní kábọ́gà wọ́n ní ta ló fẹ́ gbàdúrà fún Buhari àbí ká tún fún lépè rẹpẹtẹ sí nítorí ó ti bà Nàìjíríà àtilẹ̀ Yorùbá jẹ́ ìpèlú tọ́ sí lóòótọ́. Mọ́ mi Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi ọ̀wọ́n ibà Fayọ̀ Kẹ́mi congratulations to CSI Yorùbá nation going back àyà ẹ̀kú iṣẹ́ takuntakun sà wọ́n tẹ̀ lọ́ọ̀fù ṣe wọ́n àyà bó ṣe ń fojú kọ̀rọ̀kọ̀rọ̀ owó ìyá mi pé èmi nìkan náà ń kí èmi nìkan náà ń fún ní orúkọ gidi àyà ó dà ìwọ náà ibà ẹ bá ń fa àyà náà ní ibà kan. Báàmí fọlọ́run sọ́ta nímọ̀lá kò séèyàn kan kò sẹ́dá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run kò ní fún àwọn ọ̀tá Nàìjíríà ní àlàáfíà ṣé ń sàmì sí àdúrà yín mi ò mọ intention yín o intention yín mo mọ̀ pé Yorùbá nation ló fẹ́ fi sí Ọlọ́run kò ní fún àwọn ọ̀tá ẹ̀jẹ̀ ń bá yín yìí Ọlọ́run kò ní fún àwọn ọ̀tá Yorùbá ní àlàáfíà ní Yorùbá nation àmì tí wọ́n bá gbé wọn lọ láyé òkú wọn ni wọ́n gbé padà sí Nàìjíríà lórúkọ Jésù àṣẹ́gun Yorùbá nation ló gbé bá àwọn tẹ lọ́ọ̀fù sí àwọn fi nǹkan panu sí. Mo ti sọ fún àwọn òní ṣépè fún Nàìjíríà a sì ní gbàdúrà fún Nàìjíríà Yorùbá nation làdúrà wa tọ́ sí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Dorcas jálò wọn ní dígí ojú yín mú wọn o àti fìlà náà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby go on song you are shining in the Lord I am shining in the Lord every day. Ẹ ṣeun mo rí lọ́ọ̀bù tẹ́ fi ránṣẹ́. Mọ́ mi màmá ní kábọ́gà wọ́n ní gọ̀bì ní fìlà náà o yọ̀ọ̀dà fún ẹran mi létí ṣe rí mo fẹ́ pe gọ̀bì lánàá ṣùgbọ́n mo tún wá rántí mo ti rántí ohun tó confuse mi o gọ̀m̀bọ̀ ìlà gọ̀m̀bọ̀ àbí gọ̀m̀bọ̀ wọn máa mi tó lọ gọ̀m̀bọ̀ ìlà gọ̀m̀bọ̀ yẹn ló confuse mi mo rántí pé gọ̀ ṣùgbọ́n kí n mọ̀ rèé sọ tí mi ò mọ̀ mo sì ní kí ló kọ́ fìlà iná. Bẹ́ẹ̀ náà ni bá mi Jeremiah ọba ní sọlá wọn ní ibà gẹ̀ẹ́sìn fọlé onírọ́ ká fàtà bẹ́ẹ̀ ni àfọ̀gbọ́lé onírọ́ ni o ní ṣíṣe àṣẹ iwájú lọ́pọ̀ ibi tí ń ré sí iwájú ni wàá máa lọ àṣẹ o bá mi. Wọ́n mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o a present o a ṣẹ̀ṣẹ̀ ń wọlé ní past 10 PM ní wàá ẹ̀kú iṣẹ́ ìlú kò ní bàjẹ́ fún yín àmì kò ní bàjẹ́ fẹ́ yín ní wọ́n tẹ lọ́ọ̀fù sí abẹ́ ẹ̀ ṣe wọlé létí tó ẹ̀ tún pàpà wòròyìn ó ga o. Àmọ́ mi Táwà Kálítọ̀ Àbíkẹ́ tí mo máa ń fi orúkọ wọn tí mo máa ń fi ṣe ìsàmpù rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe nípa obìnrin tí wọ́n fún níṣẹ́ ẹni bá ti mọ èèyàn ní ìlú Nàìjíríà kò sóhun tó ṣòro bẹ́ẹ̀ ni ẹni níwèé ẹ̀rí tí kò mọ èèyàn tí ẹ ti bá àìmọye àwọn tó níwèé ẹ̀rí gidi o wọ́n fi wọ́n ṣiṣẹ́ láti California. Àtìmọ́rẹ́ Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sí nǹkan kan tó burú pẹ̀lú ọmọ kékeré tí wọ́n ṣe fídíò fún o nítorí pé oore sọ̀rọ̀ ó ṣe báyìí Nàìjíríà ẹ̀kú ètò Ọlọ́run ní tó ó dá ẹ ṣeun. Àtìrẹ́mìrẹ́mì iye kan Trump bọ́dà mi ní Ọ̀gbẹ́ni Bobby God bless America mi happy July 4th United States of America country so great people who it refuse to leave Peter Rufai iná ìláyé wọ́n kí Peter Rufai wọ́n ní kó rest in peace God bless you the love one you left behind stationery stores wọ́n sọ history Peter Rufai nù. Àti Emmanuel Eniola wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby shall be well with you amen Olúwa yóò ṣe ìdájọ́ fún Buhari àti gbogbo ọ̀tá olóyè Sunday Igboho bí Buhari fẹ́ bí Buhari kọ̀ wọ́n ní yóò gbèkúrú jẹ́ lọ́wọ́ ẹbọra ni kó dájẹ́ ní àṣẹ Èdùmàrè.
àmì adébẹ̀rọ̀ kẹ́hìndé wọ́n ní yegede ojú tọ̀tá o yegede ojú tì wọ́n ó máa ṣe ojú tẹlẹ́gàn ọlọ́run òsì lẹ́yìn alábòsí gbowósà máa ṣẹ́gun ọ̀tá ó máa rẹ́yìn òdì olótìtọ́ òní kú sípò ìkà. wọ́n àtikọ́jọ́ abẹ́ kò bá mi ní owó ìtanràn Gani yẹn kéré kò bá tiẹ̀ jẹ́ bí 100 million wọ́n kó bá nu. wọ́n mi ọlápẹ́jọ́ kóòs wọ́n ní olóyè Sunday Igboho sir, congratulations to you and your family, more wins more blessings, we're super proud of you. Yorùbá nation going back wọ́n tẹ lọ́wọ́ àti nǹkan pàǹ bẹ́ẹ̀ náà ni ìyá wa Victoria Badejo sọ sábẹ́ kọ́mẹ̀ntì wọn ní congratulations to Chief Sunday Igboho on the graduation of one of his sons. inú mi dùn pé Gani Adams lulẹ̀ nílé ẹjọ́ Yorùbá nation no going back àkó ìpalẹ̀mọ́ weekend abẹ́rẹ́ ó ti bá wa báyìí láyé láàyè àti nínú àlàáfíà wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni orí flower bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ alọ́dọ̀ mọ́ mi Sadé Lótò olóyè Sadé Lótò wọ́n ní General Bobby Babaganu síròyìn ayọ̀ kí ayọ̀ máa jẹ́ ti gbogbo wa àmì o. Congratulations fún CSI Usa pé Gani Adamu lulẹ̀ Tinubu free CSI Usa is not a criminal. Yorùbá nation going back àyàkú ìgbáradì fún ọba Ìwó tuntun o ire o ń gbáradì o wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe sáyàwó lọ́wọ́ sí àti nǹkan panu tán kò tilẹ̀ gbẹ́. ó dá o ẹ káàbọ̀ padà o ó yẹ jókòó pápápá torí mo ti start engine mọ́tò tipẹ́tipẹ́ ẹ wọlé ẹ já exchange driver ẹ̀yin mò ń dúró dè mọ́tò ńlá la gbé ká mọ wọnú àkójọpọ̀ ròyìn ló gbó ibi tá a ti júwe fúnra wa ibi tá a ti náwó rẹ̀ síra wa pé páńlọ àdírẹ́sì obẹ̀ lámọ̀dé ń kọ̀ọ̀kan èjèèjì báyìí o àyàmùsìn ọmọ tán pa ń bẹ̀ àádé ọ̀dọ̀ Wike owó ọ̀rọ̀ tó sọ sí Amechi náà ó dá lóhùn Buhala náà ó gbèjà ọ̀gá rẹ̀ bẹ́ẹ̀ náà làwọn Labour Party náà náà fẹnu sọ̀rọ̀ igbákejì Obi lọ́jọ́sí Dati òun náà lóun fẹ́ sọ tinú òun gbogbo wọn pátápátá làámù wá fún yín ẹ mọ bá ń fòye gbẹ ẹ mọ bá ń fọgbọ́n gbé báyìí ẹ bá ń pín kókálé kókákó ẹ mọ bá ń tẹ love like bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó fàáyà kó lè rí nǹkan lò lọ́la o. Happy birthday fún bàbá wa Akínyẹmí òní akínyín agẹ̀yìn àtọ̀rọ̀ ọlá ìkẹ́ àtọ̀rọ̀ ẹ̀fún yín o wà ní kúsọ́nà bí ọkọ̀ ilé ìfín àníwá yín ti láàrin wa. God bless you bàbá wa Akínyẹmí òní mo mọ̀ fi kìkì wọn sáàrin ìròyìn ni ó dáa ní báyìí ẹ máa bá ń gbàdúrà fún wọn ẹ wá nǹkan panu ẹ ti jókòó ẹ wá nǹkan panu àti nǹkan olómi tútù ẹ ṣe fàájì ìsinmi lọ́rùn ẹ ṣe fàájì gbogbo ibi tẹ́yìn bá wà gbogbo olùtẹ́ bá wà ẹ dákọ̀ mi gbogbo bí tẹ bá yálé oúnjẹ sí mi lọ́rùn mẹ́mu sí mi lọ́rùn ẹ ṣe fàájì ẹ wá dákọ̀ mi ẹ má mú ó lọ ẹ wá dákọ̀ níbẹ̀ ó dá yọ ìyá kò ní yẹ ẹlẹ́wà lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ adémusin níbi tí gbogbo ẹ ti dá paru tán ní àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ti rèé sọsẹ́ ibi tán wá sọsẹ́ sí ó dùn wá ara wọn náà wá débẹ̀ o ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì ìbọn tako ṣùgbọ́n àṣẹ̀yìnbọ̀ aláìṣẹ̀ ni wọ́n pa ọmọ ọdún 12 àwọn kan ní ọmọ ọdún 10 àti ìgbọ́ káwọn òbí rẹ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n ní ó gbábọ́ ó fẹ́ rí èrò oúnjẹ ni o wọ́n ní lálẹ́ Thursday bí nǹkan bí aago 8 nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní dàrúdàpọ̀ débá Mùsìn wọ́n ní ẹ fẹ́ pa àwọn ọjọ́ ọ̀la yín tán àyà ló sọ bẹ́ẹ̀ o fún Nàìjíríà wọ́n ní àṣìyàn ọta ìbọn pa ọmọ ọdún 12 ti ẹ̀fọ́dún rẹ̀ lẹ́yìn bá àṣọmọ ọdún 10 kó mọ́dà ríyànjiyàn ní Mùsìn o Sàǹgbà fọ́ o Sàǹgbà máa fọ́ o kí la ó ti ṣe yìí sí Sàǹgbà fọ́ o wọ́n ní ọjọ́ wo la fẹ́ sinmi ogun ọjọ́ wo ni bí ó wọlé láìpẹ́ yìí la sọ̀rọ̀ bí lórí ọ̀rọ̀ Mùsìn lórí ọ̀rọ̀ pé ibi téèyàn bá ti bí ọmọ neighborhood tọmọ bá dàgbà sí wọn àjọkọ́ ọmọ ilé ìdàgbà sí neighborhood yìí o wọ́n gé ẹ̀mí rẹ̀ kú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì ni wọ́n bára wọn jà lánàá Thursday lágbègbè ọlọ́ọ̀sà tí wọ́n yìnbọn ìyá Wàsíù ló ń jẹ ni o lọ́dọ̀ ìyá àbèjì ẹnìkan tọ́rọ̀ náà sojú tórúkọ rẹ̀ ń jẹ́ Tálẹ́ Àmọ̀wó ló ṣàlàyé ìwọ̀nba tójú rẹ̀ rí kó náà tó ráàyè escape. bọ ohun tí àwọn ọlọ́pàá àwọn bẹ́ẹ̀ sì lóṣìkù tó ti ogun tó ń sẹ́yìn. ọpẹ́lọpẹ́ fóònù ọpẹ́lọpẹ́ tẹkinọ́lọ́jì wọn bá mọ̀ ti rí bó ṣe ṣẹlẹ̀ nígbà tán pé àwọn ọlọ́pàá pé nǹkan ṣẹlẹ̀ ládùúgbò àwọn ọlọ́pàá náà lọ bẹ̀ òun lẹ gbọ́ tán rìkọ́ọ̀dù ẹ̀yẹn o fóònù náà fi rìkọ́ọ̀dù mo wá ń wò pé wọ́n yin adúrú ìbọn báyìí èèyàn sì mú fóònù jáde àwọn ọlọ́pàá ló wà ní sáìdì ibi àwọn ọmọ ẹlẹ́mìí òkùnkùn nínú fóònù yẹn náà nínú fíìmù yìí torí fíìmù ni arábìnrin tí ń sọ̀rọ̀ lẹ́yìn yẹn lẹ́yìn fóònù ló ń sọ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn ò máa sá lọ fáwọn ọlọ́pàá wọ́n sì wà lọ́dà sáì tán bá lọ yìnbọn tó bá bá àwọn tí ń rìkọ́ọ̀dù iná nǹkan ṣùgbọ́n bá bá rìkọ́ọ̀dù náà báwo la ṣe fẹ́ rí first time ìròyìn receipt ìròyìn rèé o gbogbo bó ṣe ṣẹlẹ̀ ẹ mọ̀ wò Mùsìn rè ẹ̀yin tẹ́ ẹ bá gbé Mùsìn dáadáa yá wa Solomon ẹ gbọ́ ibo ni bí Mùsìn ẹ bá wa fojú scan ẹ̀ mi náà lọ wá bò kíní ìjáde ni
ọ̀pẹ̀lọpẹ̀ fóònù ọ̀pẹ̀lọpẹ̀ tẹkinọ́lọ́jì àwọn èèyàn wá ní ṣe ń tẹ̀ ń sìn lẹ́kọ̀ọ́ rèé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọn náà pọ̀ burúkú lẹ́kọ̀ọ́ ojoojúmọ́ náà sì ń ṣe fídíò lè rí káwọn ọlọ́pàá yẹn kan rè mú wọn ká ní bó ṣe ń kó wọn lẹ́dọ̀ state náà ṣe ń kó wọn lẹ́kọ̀ọ́ ni wọ́n tún fi ẹgbẹ́ tán ṣe wọ́n tún fly colour lórí fóònù tán ṣe bó ṣe wù wọ́n ẹ wò ẹ mọ̀ wọ́sẹ́ bó ṣe ṣẹlẹ̀ gan-an rèé inú irú ibi tán ti pa ọmọ ọlọ́mọ rẹ̀ ẹ wò ọmọ iná ò bá ti sásábẹ́ mọ́tò inú gọ́tà ó ní nǹkan bí aago 6 alẹ́ àná làwọn kan dédé gbọ́ tí ìbọn dún léraléra takòtakò gbogbo èèyàn sàásálà fún ẹ̀mí wọn àwọn ọlọ́jà sáré palẹ̀mọ́ ẹni tí ò ráàyè palẹ̀mọ́ fọjà rẹ̀ lẹ̀ ẹni orí yọ òdìlé ṣùgbọ́n Wàsíù ó gbé oúnjẹ lọ́wọ́ níbi tó náà ti ń sọ pé ibo làwọn èèyàn ń gbà ẹ mọ̀ kò mọ́ bá ṣe ń dọ́ọ̀gì búlẹ́tì hàn tẹ̀lé dọ́ọ̀gì búlẹ́tì ọ̀kan ọ̀dọ́ rẹ̀ déédéé rẹ̀ ní búlẹ́tì ṣe wọ́n ní gbogbo èèyàn ti sá lọ kò sẹ́nu rójú ráàyè ẹni bọ̀dì àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà tí gbogbo ẹ̀ rọlẹ̀ díẹ̀ tó dákẹ́ díẹ̀ wọ́n ní wọ́n ti kó ládùúgbò wọ́n ti lọ other side wọ́n ní làwọn èèyàn kan bá fi ìgboyà jáde wọ́n lo akíkanjú pé ọmọ kan ló sùn lẹ̀ yìí ṣé dọ́ọ̀gì ìbọn ni àbí ìbọn ti bà á gbà tán débẹ̀ wọ́n rí i pé ìbọn ti bà á wọ́n bá rọ̀ sí ẹ̀ dìgbàdìgbà kò sì jìnnà sí lúùtù àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa ti ń dùn pé yes wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ pé a stone throw ní ibẹ̀ ń ní lúùtù wa wọ́n ní náà bá dé lúùtù wọ́n náà san géètì pa mo ní odidi lúùtù wọ́n san géètì pa wọ́n ti géètì hospital béèrè wọ́n ní náà bá ní géètì méjì ló wà wọ́n rántí èmi náà sì mọ́ mu sí ní dáadáa àrẹsẹ̀ pa náà bá lọ gba géètì kejì ó tiẹ̀ níbi kan táwọn gbà lórí bíríìjì táwọn sanwó fún gbà kan mo ti gbàgbé orúkọ ọbẹ̀ yẹn ó tún já sí pangrove ó já sí onípaànù kankan wọ́n ní náà bá nìkan dé wọ́n bá dé géètì kejì náà bí tó ti ń approach géètì kejì náà àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn bá tún yọ náà bá tún ju ọmọ lẹ̀ bí ẹ fọmọ ilẹ̀ o ọmọ sá ti kú báyìí ọmọ ní mo sìn ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣé inú àwọn olóṣèlú yìí sì ń dùn sí gbogbo kìíní kẹ́ ẹ̀ kó àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn lẹ̀ ló wá lè dáin báyìí ẹjẹ́ á kó ń bẹ́ o ẹjẹ́ á wá àhàn tí mú ròyìn wá ṣùgbọ́n á kàánú àkójọpọ̀ ròyìn àwọn custom ẹjẹ́ á sáré fún yín jẹ kẹ́ ẹ fomi lò òun láàfisẹ̀ lẹ́ẹ̀kejì àwọn custom náà déédéé gbé bọ́jẹ̀tì wá o nọ́bà náà fẹ́ ra mọ́tò fún àwọn olórí àwọn ọ̀gá àwọn ní the Nigeria Customs Service wọ́n láwọn fẹ́ ná 14.39 billion naira lórí luxurious vehicles fún àwọn senior officers fún 2025 wọ́n ní this is part of a larger 35.27 billion budget for 579 official vehicles just part of it ní 14.39 according to the service gbogbo tán fẹ́ ná gan is 35.27 ṣùgbọ́n wọ́n kọ́kọ́ fẹ́ ná ìdá kan part 1 after round 1 ó wọlé original part 2 wọ́n ní 14.9 out of the total 579 vehicles the senior officers will take the majority the most expensive of these vehicles ètò wọ́n jù tán fẹ́ rà fún àwọn senior officers wọn tó jẹ́ bí controller assistant controller general controller deputy controller general wọ́n ní kò dín ní 44 million 75 million bó ṣe rí nu wọ́n ní lára àwọn mo wá sọ mo ní irú àwọn brand wo gan irú káà wo irú model wo ṣé Nigeria model nítorí ẹ sáà rántí pààrẹ Tinubu ti buwọ́ lu executive order tán ní Nigerian force tán ní kán mọ̀ ra nǹkan Nigeria local content mo ní ẹ jẹ́ á wo irú àwọn káà tán fẹ́ rà láyà bá gbé jáde ó tẹ kọ́sọ̀ sórí kọ̀ǹpútà ó ní kan wà BYD hybrid mo ní kì í ṣe Nigeria ó ní kan Chang'an mo ní China ó ní kan Maxus mo ní China náà nìyẹn fẹ́ di kan Nissan mo ní mo mọ Nissan dáadáa ìkan Mikano mo ní generator Mikano ń ṣe ó ní wọ́n ti ń ṣe mọ́tò mo ló dáa ó ní ìkan Nord mo ní bí wọ́n ti ń ṣe Nord wọ́n kó lọ Nàìjíríà ni kò wá sí kẹ̀kẹ́ márúwá nkankan wọ́n sọ ti ń ṣe kẹ̀kẹ́ márúwá Nàìjíríà ni kò wá sí kí lórúkọ mọ́tò tó ń ṣe Nàìjíríà yìí kò wá sí kankan kí wàá ní local content ààrẹ Tinubu ń buwọ́lù ṣé bí ẹ̀ka àjọba kan rè é gbogbo breakdown tí mò ń wò yìí 10 billion naira 68 million gbogbo ẹ̀ tó tàtò 1 point kìíní kan kìíní kò sì sí mọ́tò tán ṣe Nàìjíríà ń bẹ̀ n ò rí o òun náà mo ń fojú scan
mi ò rí mọ́tò Nàìjíríà ń bẹ̀. Noptox trucks, Nissan Navara trucks, kò sí mọ́tò Nàìjíríà ń bẹ̀ o. Ẹ máa náwó lọ yàfùyàfù, ẹ ń bá ń tanra rẹ̀ ni ó sọ wípé ìjọba ráyè tòun. Ó dáa ní báyìí ló ní súnsún láyé gbẹ̀já sún ẹ̀já délé ẹjọ́ lórí ọ̀rọ̀ ti Natasha bí ẹjọ́ ṣe lọ gangan lónìí. Wọ́n ní kí Natasha lọ san owó ìtanràn káwọn ẹ̀ wá wò pé kí ló dé wọ́n ló guilty lórí kí ló fi guilty ẹjọ́ tán dá lónìí fún gbogbo ẹni tí ò bá mọ̀ ẹjọ́ ti wípé sán lẹ́tọ̀ọ́ láti lé kúrò ní ilé ìgbìmọ̀ asòfin sán lẹ́tọ̀ọ́ láti suspend díẹ̀ gbogbo tí ilé ẹjọ́ sọ ọ̀tọ̀ ní tí àwọn agbẹjọ́rò sọ torí oníkálukú wọn tán ga máìkì sí lẹ́nu wọ́n sọ̀rọ̀ wọ́n wà lẹ́jìn sọ́dọ̀ ara wọn ilé ìtẹ̀ ń wò ní ìsìn òun gangan lágbẹjọ́rò senator senate president ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ satótónu ti wálé lórí náà tá a mọ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n ní kí Natasha rè san owó tanràn wọ́n ló jẹ̀bi bó ló ti jẹ̀bi kì í ṣe pé wọ́n ní ó jẹ̀bi àpàbíò wọ́n ló jẹ̀bi ilé ẹjọ́ wọn àwọn pé kí ló kan ilé ẹjọ́ ń bẹ̀ ṣé ilé ẹjọ́ ni Natasha ń bá fa sùrùtù ni wọ́n nítorí pé ńgbà tó ń fúnra rẹ̀ gbé ẹjọ́ wá wọ́n ní ilé ẹjọ́ sọ fún àwọn méjèèjì àti tọ̀tún àti tòsì pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ nǹkan kan lẹ́nu yín mọ́ wọ́n ní ṣùgbọ́n Natasha fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ó bọ́ sórí ẹ̀rọ ayélujára ó ń fi sẹ́nitọ́ àpàbí ó fi ń pawọ́ ẹ̀dẹ́ ó wá rè é bẹ́ẹ̀ lórí ẹ̀rọ ayélujára ó wá sí ní comical way ó fi tẹ́ pé irọ́ àwọn ti kìlọ̀ fún wọn pé ẹnìkan kan ò gbọ́dọ̀ sọ nǹkan kan nígbà tẹ́jọ́ ti wà nílé ẹjọ́ àsẹ̀yìn wá sẹ́yìn bọ̀ wọ́n sàlẹ̀ wá san 5 million fún ilé ẹjọ́ ẹ̀fìyún sí apá kìíní apá kejì torí gbogbo ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ní ìsìn Ọ̀gbẹ́ni tẹ̀ ń wò gbogbo ọ̀rọ̀ tí ó sọ yóò fi gbèsè àpàbí òlẹ́yìn ni o torí ẹ̀ làwọn ṣe ń ṣe atótónu ìtẹ́ ẹ bá gbọ́ lẹ́nu wa gangan ni correct. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ wọ́n ní kán padà lọ sí senate wípé lóòótọ́ àwọn senate wọ́n ní ìyẹn àwọn aláṣẹ senate wọ́n ní agbára wọ́n sì ní ẹ̀tọ́ láti dá sẹ̀ríà fún kankan nù wọn tó bá sì wà wù pé ṣùgbọ́n kò sírú sẹ̀ríà tẹ́ fẹ́ dá fún wọ́n ní suspension tẹ́ fún yẹn ó ti pọ̀ jù excessive wọ́n sì lo English yẹn nìyẹn ó ti pọ̀ jù wọ́n wá fún wọn ní ìwé wípé padà kẹrìírin state àbí tílé ẹjọ́ bá ní nǹkan ti pọ̀ jù ajẹ́pẹ́ ẹ ti kọjá déédéé síbí wọn ò ní ká ẹ mọ́ bá wí ṣùgbọ́n àwọn èèyàn kan ló represent ń bẹ̀ nídìí èyí bẹ́ẹ̀ ṣe suspend èyí ẹ̀ ń fi ẹ̀tọ́ àwọn èèyàn Kogi níbi tó ti represent wọn ní constituency tó ti wá ẹ̀ ń fi dùn wọ́n so nídìí èyí ẹ̀rì wá nǹkan ṣe sí lórí ọ̀rọ̀ excessiveness ṣùgbọ́n nígbà tí lọ́ọ̀yà Àpábí ó sọ̀rọ̀ ó ní ilé ẹjọ́ ò pa ń dandan fáwọn pé wọ́n kàn ní bí ìgbà tán bá advice àwọn ẹjẹ́ agbọ́ lẹ́nu rẹ̀ ká tún tó wá gbọ́ lẹ́nu Yusuf Aisha tó náà lọ ilé ẹjọ́ tó náà tó tàbùkù ilé ẹjọ́ á wà tún wá ẹlòmíì tó tún máa sọ̀rọ̀ ká tó wá kó lórí ẹ̀. Our reaction is essentially we await the full text, but the first application by the Senate that no social media post should have been made was in our favor, and there has been directions that that satirical apology should be taken down and an apology be posted in 2 national dailies, and a damages of 5 million naira was also awarded to be paid to the courts, and it was held to be civil contempt as opposed to criminal contempt, so that's why no custodial sentence was given. As for the substantive judgment, we will still need to read the full text of the judgment, but it seems the court affirmed that the Senate as an institution has the right to discipline its members, and though members are elected to represent constituencies, they have to behave themselves in line with the Senate standing rules. And the court only gave an opinion, an obiter dictum, what we call an obiter dictum, that the Senate should consider recalling her back. Although the reliefs are not stated, there's no question asking for suspension to be lifted, because it occurred prior to the suspension. So it was more or less an obiter that she was of the view, my lord was of the view that the suspension was excessive. So we will consult with our clients, we'll read the judgment, and we'll get back to you. Most grateful. The court held that it amounts to civil contempt, and that the plaintiff is ordered to pay a fine of 5 million naira, to issue an apology to the court, and to have the said apology also published on the same medium within which the publication that offended the court was done. So basically, she was found guilty or liable of civil contempt. She has been ordered to pay a fine in the sum of 5 million naira, and she has been ordered to render a public apology. That is a submission for the issue of contempt. Ṣé ẹ̀yin náà ń gbọ́ ẹ̀fìyún ṣe alákọ̀ọ́kọ́ torí oríṣiríṣi àwọn oníròyìn tán fẹ́ fi fàwọn èrò mọ́ra náà ti ń gbègbèkúgbè pé wọ́n ní kí Natasha kórè bẹ Àpábí irọ́ ẹ gbọ́ lẹ́nu àwọn agbẹjọ́rò
Akpabio rèé àwọn agbẹjọ́rò wọn rẹ̀ ń tó lédè wọn wá gangan rèé èyí tó kọ́kọ́ sọ̀rọ̀ tó sanra yẹn ara àwọn tíìmù ni ń tán sọ ni pé kí Natasha lọ bẹ kó lọ ṣe apology sí ilé ẹjọ́ nítorí pé ilé ẹjọ́ sọ fún un wípé kò gbọ́dọ̀ sọ nǹkan kan ìkankan nínú wọn gbọ́dọ̀ sọ nǹkan kan nígbà tí ẹjọ́ ti wà nílé ẹjọ́ ṣùgbọ́n àwọn ará bíi fẹ́ sọ di criminal case mọ́ lọ́wọ́ ilé ẹjọ́ ní civil case ni nídìí èyí kórè san 5 million abẹ́rí fígọ̀ márùn-ún náà sàn gbà lọ́wọ́ ẹ̀ grace ni number grace. I think I'm going to start this by saying that this injustice shall not be sustained, in the words of Senator Natasha Akpoti-Uduaghan. First of all, this morning coming to the court, the case was different from what we've seen before. People were stopped at the gate. It took a lot for them to even allow some of us to come inside. And of course, I wasn't inside the court. But from what you've heard the judgment. Well, I don't have issues with the court saying that the apology should be made to them. Well, the court has a right to do that as long as the apology is not to the Senate. Well, that's it. But on the other issue, where the judgment is that the Senate should recall her, how does that work? The Senate has done something that is illegal. The Senate has done something that is against the law and the Constitution of the Federal Republic of Nigeria. What the judge needed to do is to say that they have done the wrong thing and tell her to resume office so that she will go there and resume, not put her again at the mercy of the people who have been unjust against her. We take these things lightly in this country. We think it doesn't matter. I think the judiciary should sit down and look at itself and ask itself, why has it become the willing tool, the willing oppressive tool of corrupt politicians who think that they are more than other Nigerians and they can do whatever it is that they need to do? This is not justice. The court has the right to say the same Senate that refused to obey the courts when they were going to suspend her is the same Senate she's given the power, or the judgment is given power to, for them to recall her. How? When we have a justice, a court that has the capacity to be able to say that the injustice that has been done, that should not be sustained, that she should go back and resume. There is no way the Senate have the right to take away from the people of Kogi Central Senatorial Zone District the power that they gave someone to go and represent them. Let me end by also saying, and also quoting Senator Natasha Akpoti-Uduaghan, that this injustice will not be sustained. And that in this country, we must get that country back where everybody will have a right. And the courts will be the last resort of the common man. ṣùgbọ́n gbogbo eléyìí tí wọ́n ń sọ yìí èmi gbọ́ ni mi ò tí ì gba rìkọ́ọ̀lù báwo tó bá ní kán rìkọ́ọ̀lù èèyàn padà tó ní àti suspension kì í ṣe pọ́n máa ní kán lọ dìbò fún ẹgbọ́ torí tí Yéṣùfù ń tẹnumọ́ nìyẹn tó fi yarí tó bá ní kán rìkọ́ọ̀lù ẹ̀ padà wọ́n máa gbà padà kó padà síbi iṣẹ́ náà ni ẹ jẹ́ ká dúró de the final list olóní pépà kan tó mọ́ fún wọn òun náà ni lọ́ọ̀yà Akpabio náà máa dúró de. ó wá sèmíkà ìfipá àti ìgbọ̀n kankan lẹ́nu lọ́ọ̀yà Natasha kí ló ṣẹlẹ̀ gan tó bá jẹ́ pé rìkọ́ọ̀lù tó ń sọ ìlóòótọ́ pé kán tún lọ tún ìbò dì ni wọ́n fẹ́ fi Natasha sí tight corner ṣùgbọ́n mo jẹ́rìí àwọn constituency Natasha mo jẹ́rìí wọ́n kú gbìyànjú láti rìkọ́ọ̀lù ẹ̀ wọ́n fẹ́ lo constituency ṣùgbọ́n àṣírí tú lọ́tẹ̀ yìí ṣé wọ́n fi rìkọ́ọ̀lù pè yẹn padà ni ṣé wọ́n fi rìkọ́ọ̀lù léèyàn jáde nínú sẹ́nẹ̀tì ni mi ò tí ì gbà tí Yéṣùfù sọ bóyá kò tí ì yé ni ẹjá dúró de ìwé pélébé ìdájọ́ ṣùgbọ́n ó ń dẹ̀bẹ́ ni pé wọ́n fẹ́ lọ́wọ́ agbára fún un. ìdí nìyí tí wọ́n fi ṣe àyálò ọ̀rọ̀ Senator Natasha Akpoti-Uduaghan pé this injustice will not be sustained. ẹjá wa lọ sí Greece ẹjá sáré mú ìròyìn Greece mọ́ níbi tá a ti gbọ́ wípé hot weather ní Greece wọ́n ní wildfire ti pa àyàn gan iná jó ògiri òsà wildfire lórílẹ̀‐èdè Greece wọ́n ní ẹ wò ẹ má jẹ́ ká tan ara wa Africa everybody sì ń padà bọ̀ àyà ló ń sọ bẹ́ẹ̀ fún mi ọlọ́gàá mi ó ní ooru tó mú burúkú heat wave tó ń já rìnrìn nílùú òyìnbó káàkiri ó ló gbóná bí iná ó ní àyà irú ọ̀rọ̀ àfihàn lòun ó gbóná bí iná wà ló gbóná bí ajere àbí nǹkan kan ó ní iná náà níná iná kò sí tó gbóná jóná lọ mo lórí sọ ó ló gbóná bí iná mo láàyà náà fabricate owó etí ẹnu o ó ní wildfire found by gale force winds ó tún wá ní atẹ́gùn burúkú on the southern Greek island. Thousands of residents and tourists ni wọ́n ti sápò ńbẹ̀ o wọ́n ti wà ní àgbàlagbà kan ó kú sí ibi tí wọ́n ti pààlà pẹ̀lú Turkey ó mọ̀ ga o odidi àbà mẹ́fà wọ́n lò ní iná ìtìparẹ́
hot, dry weather in Greece, not unusual for this time of the year, has heightened the risk of repeat of summer wildfires. Ó máa ṣẹlẹ̀ káàkiri, ó ń ṣẹlẹ̀ ní US náà. Èmi ò kàn gbọ́ rí pé wildfire ṣẹlẹ̀ ní Nàìjíríà pé ń bó bá fẹ́ kan igi náà lúgbó gan tó fi ń pẹran nígbà ẹ̀rùn. Tí òtán sì mọ bá ṣe ń pa, wọ́n ṣe ń pa náà. Ọlọ́run kẹ́ Nàìjíríà, ó kẹ́ Áfíríkà o. Wọ́n ní climate change náà ni o. Òjò ń rọ̀ ní Nàìjíríà bá ti ń sọ̀rọ̀. Ọlọ́run ṣàánú wa. Áfíríkà lẹ́bọ̀dì ń padà bọ̀. Ilé gangan nu. Nígbà yẹn já wá sáré dé ìsọlọ̀ níbi tá a ti gbọ́ wọ́n ní fresh suit ẹjọ́ wọ́n ti gbé ẹjọ́ lòdì sí Lagos State government before the Lagos State High Court over the battle of Isolo stool. Gbogbo wa la máa rántí ìròyìn yẹn tí wọ́n sọ wípé nǹkan fi jọba wọ́n fi picture kan jáde tí wọ́n ní wọ́n so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́ wọ́n ní wọ́n bá àwọn ọmọ Èkó sá sọ wọ́n tó àṣírí ẹ̀ wọ́n ní kí ìṣóhun ló yẹ kó jọba ṣùgbọ́n báyìí wọ́n ní ẹni tó yẹ kó jọba ti wá gbé ẹjọ́ dìde o Prince Jimmy Adétòkunbọ̀ Yẹkínì Gólóbà wọ́n ní òun gan ló ń challenge oyè ìfọbajẹ tí Prince Isa Abiodun ṣe kó onífàrọ̀ǹbí gẹ́gẹ́ bí traditional ruler of Ìsọlọ̀ wọ́n ló ń kọ́ lóye wọ́n ní kì í ṣe àga tó yẹ kó fi jókòó nù wọ́n lọ́dúnárì ṣe àlọ́ yẹ kó fi jókòó ó ní ìdí òun ló tọ́ síbẹ̀ nínú suit number ìwé ìpẹ̀jọ́ LD 13362/2005 Yekini Gólóbà is asking the court to declare him mo rò kan ṣe mistake in bí 2025 lẹ́kọ́ jẹ́ ọdún nọ́mbà ọdún ni máa parí ẹjọ́ declare him the rightful heir ó lóun gangan ni ó yẹ kó jogún síìtì bàbá àwọn jókòó bàbá àwọn ó sọ wípé àwọn rotate ẹ̀ ní Ìsọlọ̀ kingdom wọ́n ní ó tẹnumọ́ wípé alágbẹ̀dì ruling house to which he belongs níbi tó ti wá gangan ó láwọn gangan lóyè ọba kan lẹ́yìn ìgbà tí ọba Kábírù Àlàní Adélájà Agbábíàká Adéọlá Olúṣìkẹta tí wọ́n fayé lẹ̀ lọ́dún tó kọjá nínú oṣù kẹrin ó ní I was duly selected through a transparent process ó lòun náà mú ó ní backed by traditional and decision of the alágbèjì ruling house ọ̀nà ti dífá fóun ó lòun sì ní àfidávìdì rẹ̀ mo ní sàn tó máa ń fún yàn láfidávìdì. The defendants in the suit are Prince Isa Abiola Seko Onífàrọ̀ǹbí àwọn tán gbẹ́jọ́ kan rèé o Governor of Lagos State Babájídé Sanwó-Olú kó tó kó ń bẹ̀ Ọlọ́run jẹ́ kan rojúra ìṣẹ́jọ́ ìtàn the Attorney General Commissioner for Justice Pedro Lawasan the Commissioner for Local Government and Chieftaincy Affairs ìyẹn ní Oshodi Ìsọlọ̀ Local Government and the Executive Chairman of Oshodi Local Government àwọn kan ní kó lọ sùn kó lọ gbàgbé ẹ̀ pé láti ọjọ́ aláyé ti dáyé tán bá fi hàn kan jọba pé wọ́n máa ń rí àwọn kan tán máa ní rárá àwọn ò gbà àwọn ní irun tí ń ṣẹlẹ̀ rẹ̀ ṣùgbọ́n sí lóòótọ́ sótọ́ kan máa fi àwọn tọ́wọ́ wọn ò mọ́ àwọn tán bá iṣẹ́ burúkú lọ́wọ́ wọn àwọn ò ní pé wọ́n jàgùdà à ní pé wọ́n lólè a rí píkṣọ̀ níbi tán ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ ṣùgbọ́n àmọ́ kókó òdì díẹ̀ níta bá ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ náà òun náà rí ń bèbè tán fẹ̀sùn ẹ̀ kàn ni bẹ́ẹ̀ náà ni Balógun Èkó jáde lọ́jọ́ sí wọ́n náà ẹ̀fọ́ lè jọba wọ́n ti ẹ̀tún dárúkọ wàràwà sí òsì olórin fújì pé kò sí tí ń lọ ní Ìsọlọ̀ náà mọ̀ ní ṣe wàràwà sí ti wá di àfọ̀bàjẹ́ ni ṣé bí tán fi wọ́n jẹ gan ní Ògùn State tán ti wá pé olórí àwọn ọmọ ọba kilẹ̀ ni kì í ṣe ọba olórí àwọn ọmọ ọba olóbi téèyàn dá ẹgbẹ́ sílẹ̀ wọ́n wá sọ pé ìwọ la fi ṣe olórí gbígbà for example kéèyàn dá kọmitì lẹ́ni mọ́sálàyé kì í ṣe ọba àwọn ọmọ ọba àbí oyè táwọn gbọ́kàn fi hàn jẹ nìyẹn olórí àwọn ọmọ ọba kì í ṣe ọba àwọn ọmọ ọba so mo wá ní bò làwọn ṣe wá di àfọ̀bàjẹ́ ń sọ̀lọ̀ ó ṣe wá fòdì bẹ́ẹ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní àmọ́ òwò ibi tí kéèsì ó jà sí kámọ̀bọ̀n dà sí mo ní èmi náà ti fi hàn lẹ̀ àyà gan ti ń fà mí lásọ ìjà wá dọ́dọ̀ Wike o níbi tí Wike ti ń sọ̀rọ̀ kò bá kúndùn ọ̀rọ̀ àlùfàǹsà sí àwọn oníròyìn tán lọ ga máìkì sí lẹ́nu pé kó wá sọ̀rọ̀ lórí àlàáfíà tán reach out tán buwọ́lù lórí compromise wọn lórí àlàáfíà wọn láàrin wọn àti Fubara pé kó sọ àwọn gbọ́ báyìí pé wọ́n ní wọ́n fún Fubara ń kọ́ndíṣàn wípé kò ní lè wá dupò ní 2027 bí àtàwọn nǹkan míì táwọn gbọ́ pé kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ pé kó sọ tó ṣẹlẹ̀ bí ìgbà tán da ikú petrol sí náà ni Wike bá ta mọ́ wọn pé ẹ̀yin tẹ́ wọ́n gbé fake news kiri rèé gbogbo wọn ẹ̀ ti sáré invite àwọn ọ̀tá
pé sẹ́yìn bá wọn parí ìjà kí ni tiwọn láti bọ́ parí ìjà ẹ ti wọn gbéròyìn ìròyìn fẹ́ẹ̀kì ìròyìn fògànà ìròyìn àgbélẹ̀rọ lẹ máa gbé torí owó tẹ̀ ń wá mu náà sì ń rẹ́rìn wọ́n bá dọ̀wẹ́kẹ́ ń bẹ̀ mo lélẹ̀ ìgá o ìgbà tó mọ̀ pé wọ́n láwá fún wọn ṣẹlẹ́yà meanwhile wọ́n ní wọn lé lẹ́nu ọ̀rọ̀ àyà ló sọ fún mi pé ṣé mo mọ̀ pé press briefing tí àwọn oníròyìn lọ yẹn náà wọ́n máa fún wọn ní nǹkan pé nígbà tí Wike wá tó ń tọwọ́ bọ̀ wọ́n lójú ń bẹ̀ tó ń sọ fún wọn lójúkòrò tí òpójúkòrò jẹ́ wípé torí owó lẹ́sìn ń gbé àwọn òròyìn fògànà pé òun náà ló sì invite wọn sí press briefing yóò sì ti fún wọn ní envelope pé ṣé kí wàá ṣètò owó ṣé wọ́n lè sọ̀rọ̀ mo ní ká ní ìwọ ni àyà tó lọ bẹ̀ tó lọ rẹ́rìn ibẹ̀ ni màá ti fọ́n sack letter rẹ̀ pé mọ́ padà wálé o mo rán oúnṣẹ́ òun rè rẹ́rìn wàá gbéná ojú Wike ni ṣé bẹ́ẹ̀ mi ló ń bá ṣiṣẹ́ wọ́n ní ẹni rán ni níṣẹ́ láàbẹ̀rù àìbẹ̀rù ẹni tá a jẹ fún disciplinarian ni mí o àyà ló mọ̀ mí tẹ́lẹ̀ pé òun gan-an òun ò ní lọ rẹ́rìn bẹ́ẹ̀ mo ló tàbùkù àwọn oníròyìn ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já òwúrọ̀ sí lọ ó dùn mí fún oníròyìn. Talking about politics, yes. We have clearly seen that you have reconciled with your political godson. Yeah, we've seen you at different places, events, and there is obvious peace has obviously returned, to Rivers State. But beyond that, like I said earlier on, tongues are also wagging. What really went down? How were you able to get this reconciliation? Some people say he has traded his mandate away. Second time. So many things. Okay, let's hear from you. Well, let me just tell you this. Those of you who hear where tongues are wagging, I have never had. I don't owe anybody any explanation how peace was achieved. What's important is that peace. Yes. Do you like peace? Yes. So, what are you going to benefit from how the peace was achieved? The most important thing is, do you have peace? Yes. At what cost? What cost? Perhaps you could help discountenance publications that are saying that one of the terms for agreement was he was not going to come for. Was that what? If that is, did he tell you that? Did he tell you that? That's what we're seeking. No, you cannot say for example, I'm not going to run election. So if you say that was the decision, then he should be able to be the one to tell you. What's my business? He has never spoken to you on that. You are the ones who are promoting disunity, making money for your stations, inviting people. Yeah, but it's true. Inviting people to come to your stations to talk. Now, the well has dried. No more oil. So you are not happy. Everybody, let me tell you, and it's most unfortunate when I hear people say something you have no facts, you have no evidence. You just speculate, maybe, no. So what how do you do that? And let me tell you, it is not in your position. We settled, and we went to him. Mr. President never invited us. Mr. President never called a meeting. You say this, you say this. The bit I can tell you, the governor met with the House of Assembly, the governor met with the National Assembly, privately. The governor met with the leaders. And they said, now having settled, can you now go and tell President we have settled? President never one day. And that's what people do that. Oh, President did this. President trying to force something on people. You don't even know anything. You just sit down because no more money will come out to give you to appear and arise. We want to know the terms of this reconciliation. The terms of this reconciliation. Listen, we're part of the peace. Have you ever one day invited us to come and make peace? So what is the business now? All you have been doing is how you can get somebody from Rivers, go to Arise, instruct somebody, invite somebody to go to TVC, talk against this person, invite somebody to go to News Central, AIT. Now it's no longer available. It's no longer available, and you are not comfortable. And it is my duty to make you not to be comfortable. I'm not going to give you that comfort. It is the issues that oftentimes. What are the issues? You know the there is an emergency rule in Rivers State. So now that peace has come, what are the chances that that emergency rule will come to an end? When the president comes, you go and ask President. Did I declare? Well, you have his ears. You have his ears. So we are hopeful that you can. Did I declare state of emergency? If I declare, then you can ask me. When you met with the president, yes, and clearly informed him that peace has returned in Rivers State, yes, did you ask him when he's likely going to call off the emergency rule? What was his body language like? Did I ask him when he would declare state of emergency? I would not ask him when he would. How can something I was not a party to? You want me to go and buy market? I don't know when it's. But it's your state. The last time. Listen. What is my state or not? The point we're making that. Why not be comfortable that peace has come? The last time why do you cry more than the belief? Honorable Minister, but emergency rule the last time you had this kind of resolution, there was like a paper agreement
something was put into paper, you had agreement with Mr. President. Was it fulfilled? It wasn't. So are you not the ones who saw that paper and started, instead of you to make peace, you started saying, oh, this is one-sided. Now, speculate. You won't see any paper, speculate. I have allowed you to continue to speculate. It's not my business. All I know, peace has come. But if you are not satisfied with that peace, well, there's nothing we can do. But what is important, peace has returned. Whatever thing anybody says is not my business. Is it true that you have resolved that Fubara will not go for second term? Did you resolve that? I said, that is not part of your problem. It is not part of your problem. If you want to, go and ask Mora. I mean, when I hear certain things people will talk, okay. From what I read, you are saying, that he said, I will appoint the national administrators. They won the election. Come on. Why do people cause crisis? Sir, but there is a concern that it is an aberration in a democracy. The concern is that it makes it more intelligent when you come out to the public. How does anybody say one person will appoint local government chairman? How? No, how do you say that? Is it by appointment? No election will be done. So all you do is sit in your house. I sit in the last camp here. Abodua, I've appointed you. Agutoro, you have been appointed. Degema, you have been appointed. How can we talk? How can we reason this way? We cannot, and assuming somebody comes to tell you that, we didn't say, hey, no, come on. If you tell me, look, it's like he would preside over his team. Maybe if we're in the same party. For example, we want to sponsor people to run an election. Will I have a role to play? It's understandable. That's understandable. But for you to say, he will appoint chairman of the local government. I mean, I don't know who does that. Even president cannot sit in his office and yes, people recommend to him in states. So is it not correct? President cannot know everybody in the 36 states. That's not possible. That's even appointment too. Not the one of election. How do you do that? It's like president would appoint all the governors of 36 states. How can you be anybody sit down and even say that is part of what was agreed? How can anybody say that? Away from what was agreed, can I just ask you that the peace that we're going to have, or that we have in Rivers State now, is it peace for all times? All sins are forgiven. What is your prayer? Isn't that what we have been preaching here all along? We want peace. That is our prayer. That is the prayer. That is your prayer. Let it be so. Why are you going to ask me again? I said there's peace. You're not asking me, is it for peace for all time or for short time? All sins forgiven. Whatever you pray for us, that's what we have. So I guess the reason we're pressing a bit is because, first off, you're from Rivers State, and the fact that there is an emergency rule is a continued aberration from what democracy should be. So we would think that, maybe you are a bit concerned. Is provided under the Constitution. Yes, but it is still in a democracy. No, yes, but that is allowed. Because when you have a crisis like this, and that's why it calls for it. Do you want a crisis situation? Okay, take for example, the Supreme Court said, if there's no election for local government, there should not be money. Right? Right. Is that correct? Yes. Now, if you go back, there was no local government election, and money is not given to the local government, how will the workers be paid? Ó mà ṣe o, èmi ò rí ẹni tó wà intelligent inú àwọn oníròyìn script tán kọ lọ ni wọ́n lọ ń béèrè question lé lórí. Èmi ni wọ́n dúró níwájú Wike pẹ̀lú gbogbo tí ń sọ yìí. Tí n bá tiẹ̀ ti dórí emergency rule tó wà aberration yẹn, ibẹ̀ ni màá ti mú. Ibẹ̀ ó wá ń ṣàlàyé fún wọn ẹni tí ó wà ń bẹ̀ ó yẹ kán fún bí Supreme Court ló sọ wípé lórí ọ̀rọ̀ owó local government àwáwí àtàmọ̀ ó dẹ̀ tún wọ ẹnu sí wọn lára ń bẹ̀. À ń béèrè question ẹ̀ ń wẹnu síyàn lára. Kí ni tiẹ̀ pẹ̀lú ẹni tó ń gbé lọ station wọn, ẹni tó bá wọ̀n náà lè gbé lọ station wọn, ẹni tó bá wọ̀n náà lè béèrè question lọ́wọ́ wọn tí wọ́n bá fẹ́ àlàáfíà sọ òkodo ọ̀rọ̀ pé báyìí ni bó o bá fẹ́ wà transparent sọ ń tẹ́ gbogbo point gbogbo agreement tẹ́ make àlàáfíà lé lórí. Ó ní ọmọ kan fẹ́ wá fi hàn yín ni bó ṣe wọ́ wọn ńlẹ̀ o, ó sì wọ ilé iṣẹ́ wọn ńlẹ̀ mi àyà ò tó bẹ́ẹ̀. Àyà ò tó bẹ́ẹ̀ kí n rán kórè múròyìn wá kán wá wọn wẹnu sí lára báyìí kó wá mọ́ sọ̀rọ̀ kó mọ́ rẹ́rìn kó mọ́ bóyín. Do you have that optimism this time that it's going to work? Why would I be pessimistic? Why would I be pessimistic? When you asked before, did I not tell you that we must do something with truth? You have interviewed us severally, and I said,
we took their peace. Did I tell you there was peace then? Did I tell you? Now have I told you there was peace? So the difference is clear now. Do you believe there will be no peace? As another No, statement. no, no. Do you believe there will be no peace? We believe there will be Depending peace. If you... I'm surprised. Depending on you. Depending on me. Because as an elder... What is your role to make us have peace? By carrying fake news? That's why we are asking. Maybe if you help us with the terms of this... We're seeking clarification. We have made peace. That's enough for... Even with the people that supported Okay, sin. can we go All on to the the former question? governors that supported sin is for No, supporters... see, that one thing you must understand in life. The decisions you take, some people may not be happy. There are people who will always benefit when there's crisis. There are people who say, look, who made money, let me go to television and abuse Wike. They make money. Now such money is no longer available. So how would they be happy? There are those who take live television, not family members. Go on live television, 3. And say how illegal, and even though when they're not from the state. Now it's no longer available. Would they be happy? Do you know what's called oil well? Where your oil is flowing. Now the oil has died. ẹ̀yin náà rí gbogbo yẹ̀yẹ́ tán fi tó fáwọn oníròyìn pa ẹ wo gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu mínísítà ẹ já wa dọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ tó ní orin òun fi Amaechi ó ní mi ò mọ̀dí tí Wike tó ṣe kóyàn òun kéré o Amaechi ń béèrè respect rẹ̀ tó sọnù lọ sọ́wọ́ Wike o wípé kó respect òun pé gbogbo ọ̀nà ló ń fi ju Wike lọ pé ṣé ti ipò ní ipò tó wà òun ti débẹ̀ òun ti ṣáájú rẹ̀ ṣe gómìnà rí mínísítà ńkọ́ ṣé kí ló wá ń gun Wike tó ń ṣe galegale mo ní àbájábá lẹ́ni lẹ́yìn yóò pàjọbọ̀ lọ bẹ́ẹ̀ náà ló ń promise àwọn ọmọ Nàìjíríà yẹn Amaechi wípé tí wọ́n bá fún un láàyè pé one term ló máa ṣe bíi ti Peter Obi àyà ní ọ̀gá mi wọ́n ṣe kúkú dá ẹgbẹ́ òṣèlú tuntun sílẹ̀ kí wọ́n pè ní one term People's Party mo ní wọ́n á gbọ́ advice ẹ̀wọ̀n náà wà níbí ṣùgbọ́n èyí tó wá sọ tó mú kí àwọn ọmọ Nàìjíríà ní ó ṣeé ṣe kí wọ́n kíjọba tèkì ọ̀rọ̀ rẹ̀ serious ní ibi tó ti sọ wípé Ìtàjẹ̀sílẹ̀ ní trademark yípadà tòótọ́ lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè mo ní ṣẹlẹ̀ yìí ò pọ̀ jẹnu rẹ̀ lọ ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jó fẹnu ara rẹ̀ sọ. The South must be allowed to complete their tenure. If the South is not allowed to complete their tenure, then we have made a mistake in supporting. So if you get a ticket, you only do one term. Of course. And Nigerians can trust that. I know I've told you. You know this question. Nigerians know that I speak my mind. Nigerians know that what I can't do, I will not say, including the minister, including the minister of aviation. They know that, including the president. The president knows that. The day the president left my house, he told everybody that came with him, if there's one person I believe in this about Adajo, he knows. Everybody who ẹgbẹ́ o sẹ́yìn náà mọ̀ who knows Amaechi who knows pé ogun tó bá sọ bó ṣe rí náà nu ó ní gbogbo èèyàn ọmọ Nàìjíríà lẹ́mọ̀ àwọn olóṣèlú yìí wọ́n á sì bọ́ síwájú kámẹ́rà all Nigeria knows that whatever I say I will do it ìwọ ẹgbọ́ ẹ̀yin mélòó lẹ́mọ̀ Amaechi mọ́ ẹ jẹ́ á gbọ́ ibi tó ti sọ̀rọ̀ ti Wike. Nobody can remove them from office. Why? Incumbency. The power of the people is by far greater than incumbency. How was the Prime Minister of Bangladesh chased out of office? The people. I kill 100 persons if you want to shoot. That's your business. But when the people want their power back, you can't stop them. So ADC has just one responsibility. Don't campaign for an ADC president. Campaign that the people must come out. Because what the president is doing, and the APC is doing, is to increase voter parties and nobody comes out that day. Our responsibility is to ensure that... Do you trust INEC? I don't. So you think that the result is already written before 2027? No. If you say that, people won't come out to vote. Have you officially resigned from APC? Yes, I did. When was this? I think it was on Tuesday. Oh, so recent. Yes. So you resigned from the ward or from the state? From the ward, where I actually resigned. I'd already transmitted my letter to the ward chairman. So I directed one of my staff from my village to convey the letter to the ward chairman that I've left the party, if there was any party called APC, by the way. So you don't think that there is APC in Rivers? You know, we have so much noise going on. Let the minister for FCT, but I don't want us to make him the subject of the debate or of the conversation. Let him come, let's take a walk from the airport to Port Harcourt. No police, no army, nothing, just two of us. What would that tell us? Who is more popular? Oh, are you more popular? I don't know. I just stated that. Can you please go to other things? There's so much noise. I don't know why he doesn't respect people like us. I'm older. I brought him up in politics. You did? Of course. He said it was God, not you. Who is he? Or who was he? Can we go to something else? No. Can we focus? No. This is about ADC and ADA. This is about the opposition and Tinubu's government.
Simple. Let's not focus on. You see, he's a distraction. If the opposition continues to focus on him, we will be distracted from making the people know that this 2027 election is between the people. There's no party, no ADC, no AD, not this Nigerian people versus. Why were you so quiet when the furore about Fubara and Wike was going on until it was settled? No one heard your voice, and they thought that you were a leader of the party. In fact, those who think that you are Wike's godfather, politically speaking, why didn't you intervene? Why should I intervene? Did you see the outcome? What do you make of the outcome? Don't you get impressed by my reaction? That at the end of the day, somebody has surrendered. At the end of the day, the elites of Nigeria are not the problem of Nigeria. We are not up to 20,000 elites that are stealing Nigerian money. Okay, no problem. 100,000 elites. But you have 200 million Nigerians that can fight 100,000 men. And then you sit down in your house and you're complaining and grumbling. What makes you think that the elites will remove their hands from the ceiling? If all you do is sit down in your house and grumble and organize one small lecture on how you're feeling. Who told you the elites don't know how you're feeling? They know how you're feeling. They know you're not happy. If they don't know, you will not see them in their girlfriend's house after 6 p.m. You know why? Because they are running away from you. They are scared. But you are helpless, not because the elites want you to be helpless. You are helpless because you make yourself what? Helpless. So why are we gathering here? What survey? What are the survey you bring up today? The elites already know that. I was once a governor. No, for Christ's sake, until Nigerian citizens stop blaming the elites, nothing will change in Nigeria. Absolutely nothing. The next election will come and go, and somebody puts himself in power. You say, no one, I'll be only 4 years. After 4 years, he will go. He will come and say 8 years. Nothing will happen. In fact, if one madman comes and says, I want to do life presidency, you will do nothing. Absolutely nothing. Just pray that there's no madman that will come and say, I want to do life presidency. Because all he will do is send chief of army staff, IG of police, custom, everybody, and put his own men, carry gun, and you run away. Go to Bangladesh, right? The day they got tired of that woman, what did they do? They chased her out. Go to, is it Peru or Chile? Nigeria is the most docile society I have seen in my life. You're clapping for this. If we line up the tips here now, you clap for them. You know, I told my wife, I want to Jabba. I want Jabba like people. They will give me official visa to come and stay in their country, any country. She says, no, I can't leave Nigeria. Because Nigeria is lovable. It's lovely. I mean, if you go back to when we were students. And the last time this country saw something that looks like revolution was when we were students, 1983 to 87. Who were the people that fought the military government? Not you. It's not you. NANS, National Association of Nigerian Students. ASU, NLC, they are dead. Imagine them arresting somebody who says he was NANS president. In our time, he arrests our president. All the universities in the country will be on strike. If you say tomorrow there is protest and you are coming from town in the taxi, a girl. Okay, so we pushed away the military. Clap for ourselves. Not you, don't clap for yourself. I say clap for myself because I was part of it. And we brought in the politicians. The politicians have shown that they are worse than the military. The military stole money, but they were mindful of how much they were stealing. And they were not showing the public who were stealing. They were denying, were they not? They were not driving Jaguar. They were not driving Rolls Royce. Now, they don't use 504. They don't even use ordinary Toyota cars that are official cars that we use. If you see their convoys now, brand new Mercedes-Benz, bulletproof because they know you are angry. Jaguar, Rolls Royce, nobody stops them, for Christ's sake. So what did you call us to come and do? The difference with what you're calling us and this is that why the politicians know that people are not happy, they don't know the number of persons. I think 92% or 98%. So all you can do here now that will be different for what the politicians know is that you put a figure to it. If you say it's a lie, tell a politician to go to Kaduna by night, alone. If he goes alone, he will go with a military-sized bulletproof car. Bought again with your money. No. Can we please go home and think? Oh, we don't want to die. You mothers. Oh, my child died. Professor Sam Amadi taught me in university when I read law. Please tell me, has there been any revolution without blood? Any revolution without blood is rebellion. Please check Bangladesh. Hundreds died. Give 50 today. They carry the body. They are buried. The next day, early morning, all of them come out. When the woman saw that more persons wanted to die, what happened? She ran away. Ó náà lè rí yẹn o, àwọn olóṣèlú yẹn bó ṣe mọ́ ṣe nìyẹn o.
ń tán promise yín kọ́nà lọ sí ń bẹ̀ wọ́n promise yín pé ìjọba àwọn fẹ́ lọ rí sí ọ̀rọ̀ ẹ̀yin aráàlú pé kẹ́ ẹ dìbò fáwọn ṣùgbọ́n nígbà kan dé ibi orí ipò tán wọ́n wá lọ ń jìjà mo jù ọ lọ o jù mí lọ ó wá affect ẹ̀yin aráàlú. Òwe tí Yorùbá pátán sọ wípé bí ibi tẹ́rin méjì bá ti ń jà wọ́n ní koríko rẹ̀ ní mọ́ forí kò àwọn náà nù wọ́n àmójú tó ti ń rárá gbogbo bá ṣe ń ṣiṣẹ́ gan wọ́n ń ṣiṣẹ́ láti fi pẹ́pẹ́ àwọn opposition ni wọ́n ṣiṣẹ́ tẹ́ ẹran wọn wọ́n ṣe bó ṣe wù wọ́n pé kò sí ní opposition ó ṣe àwàlà wà ń bẹ̀ àwàlà níjọba wọ́n ti gbàgbé pé ìgbà kan ń lọ ìgbà kan ń bọ̀ ni ìgbà ò lọ bí òrèrè ṣùgbọ́n òun náà lè gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni yìí o òun náà insight àwọn ọmọ Nàìjíríà kó náà pa àwọn ẹbí rẹ̀ jáde kán kọ́kọ́ dá Ìtàjẹ̀sílẹ̀ ẹlẹ́ kán tàjẹ̀ ẹlẹ́ǹlé wọn gbogbo àwọn olóṣèlú kán bẹ̀rẹ̀ sí ta kì í ṣe ẹ̀jẹ̀ ẹran o àwọn tó ní Ìtàjẹ̀sílẹ̀ òótọ́ àgbà ṣùgbọ́n kán náà bẹ̀rẹ̀ rẹ̀ kí ni kán ti rí join Ọ̀gbẹ́ni tá a mú àánú abala Sanáwọlé ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà tẹ́lẹ̀ tó ti fariganisi tó ló ń fẹ́ ṣe bí Traoré kán rè sponsor ẹ̀ òjúbà náà lọ kán jẹ́ káwọn ọmọ Nàìjíríà kán jẹ́ kíjọba Nàìjíríà mọ̀ pé ẹ̀yìn ẹ̀ làwọn wà ń ta fẹ́ nìyẹn ìgbẹ́rùn látò mọ̀ pàmí sí ń sọ̀rọ̀ olóṣèlú pátápátá ní gbogbo wọn ẹ jẹ́ á wá dé ọ̀dọ̀ igbákejì Peter Obi níbi tó náà ti ga òun sókè ó ní ṣùgbọ́n inú ẹgbẹ́ Labour ló ń sì wà òun ò tẹ̀lé Obi lọ sí coalition rẹ̀ o pé àti pé sí bí wọ́n ṣe mọ́ ń sáré fi ẹgbẹ́ lẹ̀ nìyẹn pé Obi ò ṣe dáadáa kò blame ẹ̀ náà tààràtàrà o ó ní òun ò lè sọ̀rọ̀ fún pé ara òun lòun lè sọ̀rọ̀ fún pé kàn bí gbogbo náà bá fẹ́ bí ṣùgbọ́n fóun o òun àna ẹgbẹ́ Labour bóyá yóò wà gbégbá ààbò presidential lọ́wọ́ ẹ̀ bóyá kò ní sí gbákejì anybody mọ̀ ká mọ̀ wò ó torí wọ́n ní baálé ilé kú ilé dahoro ṣùgbọ́n Obi òkú Obi kò nú ẹgbẹ́ Labour ni o wọ́n wá sọ pé Labour ti dahoro ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu dátì náà ká tó wá gbọ́ lẹ́nu àwọn Labour gangan wípé àwọn ò dahoro àwọn wà ń bí o àwọn nǹkan sì ń dún pé ariwo sì wà nù ilé àwọn o ilé yín ò ní dahoro. I can't speak for His Excellency Peter Obi. I'll speak for myself. Well, he issued a statement saying he had left. Well, then take his word for it. As for me, I have not left Labour Party. Okay. I am considering the coalition who have adopted ADC. Right. Now, and don't be consumed by the excitement. Okay, manage the excitement. Right now, it's all about excitement. So this excitement can easily consume everyone. Right. And what I'm saying is hold back, think critically, think very well. And before you fire another question, let me just say the opposition is right in all that it's doing. I agree wholeheartedly in coming together. The principles behind it, the objectives of it are all correct. But you're also playing somebody else's game. This game is Tinubu's game. And I'm not praising him in any way whatsoever. But everyone must understand the situation as it were. Please be patient. Let me, in summary, narrate everything. President Buhari, after losing the third time, cried to the world that he's done with politics. And that's when it began. There are internal issues with Buhari, but the external ones are, that is when Tinubu saw the opportunity, bring him back into the fold after the 07 Atiku and the 11 Ribadu. Add the Southwest and the Tinubu influences to his existing 12 million votes. It was easy to convince Buhari to come back in any way because he carries a lot of baggage who only survive from political donations. I'm sorry to say that's the truth. So Buhari just has to contest every election. Ever since the PTF days after the passing of Abacha, Buhari was removed from head of state without any trade whatsoever. So he and his can only live off a political system. But I'm not hitting at Buhari. Coalition now is playing the scripts of Tinubu. I believe in the coalition, don't get me wrong. Right. But you don't have to play the game the way he did. Givings, I really, really wanted to bring Peter Obi back on the negotiating table with the leadership. I wanted everything sorted out, him to remain. Right. And I still, if I have a chance, I'll still do it. So you're disappointed because he's now said that he's left. In fact, the Labour Party gave him a 48-hour ultimatum. They issued a statement. You need to be very sure about that if he has left. You need to be very sure. Well, on his Twitter handle, he said he was now in the ADC coalition. Yes. Now, technically speaking, being in the ADC coalition does not mean you have left your party.
referred to the meeting of Tuesday night and the communique issued after that meeting. It doesn't say that you have left your own political party. ó náà lẹ́sìn bọ́ lẹ́nu dátì yẹn o ṣùgbọ́n àwọn èèyàn ní kò lọ́rọ̀ lẹ́nu pé bí ìbá ṣe tòbí ta ló mọ òkòló rẹ̀ lọ́yọ̀ọ́ ńlẹ̀ Haúsá ẹjá wá dé ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ labour gangan tán ganu sí máìkì tán ní nǹkan òsà wọn òdìgbí làwọn wà nílé o pé Òbí lọ lóòótọ́ ṣùgbọ́n bàbá kú ni pé àwọn dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú táwa ló fẹ́ represent yín tẹ́tún lè halẹ̀ tẹ́ lè milẹ̀ tó ti 2023 bí ìbá ṣe tòbí wọ́n ní lóòótọ́ ni wọ́n ní ṣùgbọ́n àwọn òdàwòrò àwọn òṣìkàtà wọ́n ní nǹkan kan tó kàn dùn àwọn jù ní wípé àwọn fi orúkọ Òbí pé youth àwọn ẹgbẹ́ ọ̀dọ́ àwọn nínú ẹgbẹ́ òṣèlú ní ẹgbẹ́ ọ̀dọ́ ló sì make up gbogbo ẹgbẹ́ òṣèlú jù wọ́n ní táwọn ti ṣe mistake wọ́n làwọn pè ní obedient youth movement labour youth movement wọ́n sáà pé orúkọ wọn ní ẹ bá ń ga sí nílé agbára ká gbọ́rọ̀ lẹ́nu wọn fúnra wọn. First and foremost, Labour Party is not scattered. Labour Party remains Labour Party. And if you recall, in 2021, we told you Labour Party was coming in a bigger way, in a bigger form, and it came. Now we are rebranding. We are preparing ourselves. The brand still remains there. We are preparing ourselves. Obi didn't make Labour Party. He saw that Labour Party was solid. In fact, before Obi came, there were people who wanted to join force with Labour Party. You know, the left within the Labour movement and the moderate within the Labour movement were ready. It was when we admitted Peter Obi that most of them decided to stay away. Right now, they are moving in troop in large number because the next election, the coming election in 2027, is going to be between Nigerians and the bad governor, the bad people of this country. The collection of bad people against the good people of Nigeria. You know, if you look at Nigeria the way it is now, bad behavior seems to have become good. Why good behavior is now bad? We can't continue like this. àwọn kan sọ wípé lára pọ́ìntì tí bàbá yìí make wípé APC versus àwọn Nàìjíríà mo rẹ́rìn-ín àwọn ọmọ Nàìjíríà tẹ́ pé wọ́n ronú mọ́sẹ̀ máa gbó lọ́wọ́ APC ni wọ́n ronú mọ́sẹ̀ máa já kúrò lọ́wọ́ wọn mọ́sẹ̀ máa wà nù àkàtà wọn síbẹ̀ tán máa fi kí náà fi fún wọn lóúnjẹ náà tán máa fi ọgbọ́n ẹ̀wẹ́ wọ́n fi gba tọ́rọ lọ́wọ́ wọn wọ́n fi fún wọn sísì padà àti wípé gbogbo àwọn tó sọ wípé Nàìjíríà versus APC Nigeria versus bad government ẹ bá dénú ẹgbẹ́ ADC náà táwọn náà ń sọ nìyẹn nínú ẹgbẹ́ PDP tó dàrú táwọn náà ń sọ nìyẹn ó dàbẹ́ bá tiẹ̀ wà fẹ́ ṣèdìbò APC tẹ́ gbogbo yín pariwo lé lórí àwọn dúró sẹ́gbẹ́ kan ẹ̀yin yòókù tẹ́ ní ẹ̀yin ni people tẹ́ fẹ́ versus APC ẹ ti wá pínra yín tí bò bá wá dé tẹ́yìn ní presidential candidate PDP ní presidential candidate ADC ní coalition àwọn náà ní presidential candidate ìbò tí gbogbo yín jọ pín pọ̀ kẹjọ kó pọ̀ kẹfì na APC ẹ wà pín láàrin ara yín APC ó wà pélé tó kù. ṣùgbọ́n ẹgbẹ́ agbọ́rọ̀ ẹ̀ síwájú sí propaganda wà nù ọ̀rọ̀ ẹ̀ Òbí ló sì ń jọ létí tèmi pé ń bá wí ó láwọn máa wá presidential candidate mi tí ó tó 60 years sóbi tí ó ti tó 60 ni ṣé torí ẹ̀ náà ṣe fi Òbí ṣe ń gbà náà kò young ó ní tí ò kówó ìlú jẹrí sóbi wá kówó ìlú jẹ ni bàbá yìí ìjà ti dé o inú wọn ò dùn bóbi ṣe fi wọn lẹ̀ ìjà dé lórí ndòwe o wọ́n ti ń pariwo Òbí abájọ tí àbúrò tó jẹ́ ṣáà máa wọn ní Labour Party náà fi sọ pé tí Òbí bá tọ́ bọ̀ lẹ́nu òun ó gèjè òun ó sọ odidi ọ̀rọ̀ òun ó sì tú láṣìírí. Here and there, we are going to be getting presidential candidates who are not up to 60 years of age, who have done well in their chosen careers, who have excelled not by stealing government money, who have excelled in their various careers to such a level that people will be proud of. And these are the kind of people we want to showcase in 2027. And you will begin to see them. Within the next 3 months, you will begin to see them. Not all politicians are thieves. Not all politicians are liars. There are some politicians who serve diligently, whether as senators at their own time, whether as members of House of Representatives, and who excel in their own professional calling, not through corner cutting, not destroying others to build themselves. We have them in large number in this country, and they are already showing interest. We are going to showcase them to the world. We are going to showcase them to Nigerians. And this time around, we are not going to build any political program around any individual. We made that mistake of calling our youth, the youth wing, obedient. Thank God we learned from this mistake and we quickly changed the name to the Directorate of Mobilization and Integration. So tell them to go and get their obedient. Call them, they should call their obedient to a hall and see the number of people that will appear. But if we call our own Directorate of Mobilization and Integration today, you will see the number that will come out. These are the people that are pulling and driving the party. So Labour Party is not built around an individual. We just made a mistake to make it look as if we build the Labour Party around a particular candidate. And that will not happen again. Labour Party is a brand. We don't believe, first, take note, where we started having problem is the area of subsidy.
We never agreed that we will remove subsidy as a political party. We don't believe in the removal of subsidy. What we said was that we are going to remove the corruption within the subsidy. Gbogbo politician ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ní ẹ̀gbọ́n tó sọ pé àwọn politician kan wà wọn kì í ṣolè ẹni tó ń gbèròyìn gan-an ó ní mo gbọ́ lábẹ́lẹ̀ tó ní wọ́n ṣolè kí ni. nígbà tẹ́yìn mọ̀ wípé policy yín ní Labour Party ni wípé ẹ fẹ́ yọ subsidy nígbà tí Obi wá dé Labour Party tó lò máa yọ subsidy kí ló tẹ̀ sọ̀rọ̀ tẹ̀ sọ pé ẹ fẹ́ ẹni rọ òṣì ó bí wàá já ikulẹ̀ tán ní ìsinú ń bí. ó rẹ káàbọ̀ padà ẹja wá sáré dákàdákan dé ọ̀dọ̀ Buhala níbi tó náà ti ń sọ gbọ́ ọ̀rọ̀ wípé àtẹgbẹ́ kìíní àtẹgbẹ́ kejì ń ta bálábà ní bàbá pé ẹgbẹ́ APC ní bàbá gbogbo yín pé mímì kan mi àwọn àti pẹ́rù ò bá odò àwọn o ń fẹ́ kan lodò lẹ́rù ń bá ọ̀yẹ́ Buhala ló ń sọ bẹ́ẹ̀ pé sọ́gà àwọn wà nù àwọn tí wọ́n jìtà tí wọ́n bẹ̀rù ààrẹ Tinubu mọ̀ ní ẹgbẹ́ APC mọ̀ ní wọ́n láwọn làwọn ò rẹ̀yìn gbogbo àwọn coalition àwọn opposition máa gbẹ́yìn orin tí Buhala ń kọnu ẹ bá ń ganu ẹ̀ sí ilé agbára ká gbọ́ bó ṣe fi orin sọ̀rọ̀ kò kọrin o àkàwé ọ̀rọ̀ ni o. Without sounding boastful, there is no scenario that they will come up with that will defeat Asiwaju Bola Ahmed Tinubu. Let me give you my reason. Let us start with Atiku Abubakar, who appears to be the strongest of them. Well, he is a patriotic citizen, but the truth of the matter is that evidence has shown that he may not have been designed to be Nigeria's president. And his biggest opportunity in life came in 2023. He will never have that opportunity again. And he was defeated by President Bola Tinubu. If you take it to El-Rufai who could not even pass the test to be a minister in our government, cannot be a threat to our president. If you come to Rotimi Amechi, remember Asiwaju Bola Ahmed Tinubu defeated Rotimi Amechi in the primaries, and Asiwaju came from as an outsider. Rotimi was a minister, super minister in the government, who had all the support of instruments in the government. Yet Asiwaju defeated him in the primaries. Which other fellow in their group that you could say that has not had an encounter where Asiwaju gave them a portion of their defeat? So what scenario are you now? Even I believe, even if the Constitution and Electoral Act permits all these people you mentioned, about 6 or 7 of them, to come together as the running mate and the candidate and the running mate, I am telling you, none of those scenarios will defeat Asiwaju. Let me tell you our strongest case in this. Nigerians are not prepared to go back to fuel subsidy. And that's what these people are about, where there will be the pilfering of the resources of Nigeria, where it will be the recycling of policies that have not helped us. Nigerians are not ready. Nigerians have gone past, in a way, the toughest and the most difficult moment of our history, which is the when we are laying the foundation for economic recovery. And the fundamentals of our economy are intact. We came $33 billion in the foreign reserve. We have over 40 billion foreign reserve. We have seen over 300,000 people benefiting from government scholarship. We have seen infrastructural development in every part of Nigeria. Which of the governors will support them? In 27 governors could not pay salaries before Asiwaju became president. Now they have more than enough to pay salaries, to do infrastructure, to pay their debt, and to move on. They cannot go back to individuals who are focusing on subsidy where there will not be increased allocation to the state. So this is when the time comes, we will come to the market, which is going to be a trade fair. Mo rí pọ́ìntì kan mú nínú ọ̀rọ̀ Buhala lórí ọ̀rọ̀ àwọn gómìnà owó subsidy tán pín fún wọn. Mo ṣẹ̀ṣẹ̀ sọjí ní o àwọn gómìnà yìí Aṣíwájú náà máa fẹ́ wọ́ọ̀kì fún lóòótọ́ o nítorí subsidy tó yẹ kó tọ́ sàn ọmọ Nàìjíríà wọ́n gbà lọ́wọ́ ọmọ Nàìjíríà wọ́n wá láwọn fẹ́ dá padà fún ọmọ Nàìjíríà wọ́n wá kó lé gómìnà lọ́wọ́ pé kó máa pín fún àwọn èèyàn nípìnlẹ̀ wọn ṣùgbọ́n sẹ́yìn rí owó subsidy nípìnlẹ̀ yín ṣùgbọ́n nígbà tí ìṣe gómìnà náà ni ó pa àṣẹ fún àwọn tó wà ní jurisdiction rẹ̀ wípé kó lè dìbò fàṣíwájú sóǹgan tó fẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì sóǹgan tí mọ bóun ó ṣe wọlé ẹni wọ́n lè lo ìkùbẹ́ǹsì permutation máa ní agbára o ọwọ́ àwọn èèyàn lágbára wà ṣùgbọ́n wọ́n ti fi tọrọ kọ́bọ̀ wọ́n ti fi gba agbára sọnù lọ́wọ́ wọn rí báwọn èèyàn ó ṣe máa lé ráìsì kiri gbogbo permutation tá a sáré ṣe nísìn a tún padà sọ́dọ̀ àwọn èèyàn pé ọwọ́ àwọn èèyàn lágbára wà àwọn náà lè kọ́ fún gbogbo àwọn olóṣèlú yìí tí wọ́n láwọn ń defect tán ń ti bàbá àṣàlẹ̀ tán ń fi torí agbára wọn gan ọ̀dọ̀ àwọn tó máa dìbò ló wà ṣùgbọ́n nígbà táwọn tó máa dìbò náà sì ti wá ṣe kí ni tán ti fi tọ́rọ́tọ́rọ́ só yẹ kára àwọn èèyàn kankan máa pariwo àwọn olóṣèlú kiri ẹ wo gbọ́ ọ̀rọ̀ tí Amechi sọ́lẹ̀ òótọ́ ọ̀rọ̀ wà nú àwọn ọ̀rọ̀ kan tó sọ ṣùgbọ́n kì í ṣe gbogbo rẹ̀ ó fẹ́ incite àwọn èèyàn ní kó ń kọ́kọ́ kẹ́bí rẹ̀ ta ṣùgbọ́n mo dúpẹ́ pé Amechi náà pera rẹ̀ lólé o ó láwọn elite 80% àwọn tóun jẹ́ ara wọn ó ló lè làwọn. ó rà ilé táwọn ibi káṣẹ́ gbogbo rẹ̀ ńlẹ̀ báyìí ẹja wá dé ọ̀dọ̀ àwọn oní do me I do you tit for tat tí wọ́n forí gbárí lánàá ilé ìgbìmọ̀ asòfin House of Rep àti Senate ẹni tó sọ̀rọ̀ lánàá tó ní àwọn ó ṣe wọ́n bọ́ ṣe àwọn ni o tán bá gbé bíìlì wá síwájú àwọn ò ní gbà
àwọn ò ní bọwọ́ lù mọ́ torí gbogbo bíìlì táwọn kó lọ sí senate wọn buwọ́ lù tó fẹ́ dìjà lánàá tí mo ní ẹ gbàdúrà sí kíjà àwọn ọmọ parí ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti fẹ́ settle ẹ̀ o wọ́n ní láàrin 24 hours senate ti ń sáré buwọ́ lù 6 bills tán wọ́n ràn tẹ́lẹ̀ tán gbẹ́sẹ̀ lé tán jókòó lé tán dàdídé wọn náà ti buwọ́ lù ní ìsinyìí o ẹ sì mọ̀ pé house of rep náà ṣe fún wọn bíìlì tó yẹ kán gbéyẹ̀wò lánàá wọ́n ṣe kí ni wọ́n pa ojú ẹ̀ dé wípé ẹ close chapter yìí a fẹ́ mọ̀dí tí wọ́n ṣe ń rin wá fín pé respect is reciprocal ẹni tó sọ̀rọ̀ tó fa kíní yẹn gangan ó lóun fẹ́ sọ reason fún wa àti ibi tí ọ̀rọ̀ dé dúró ẹ bá ń ganu ẹ̀ sí ẹ jẹ́ àgbọ̀ àbọ̀ rẹ̀. I cannot say exactly what is their problem, but definitely is what we have identified a long time ago. Since when we were in the 9th Assembly, you can have a situation whereby there is no single bill that is hanging from the Senate in the House of Representatives, but you have multiple of bills in the Senate from the House of Representatives hanging. In fact, even to read the bill for the first time, they don't normally do that. So that is why members had no other alternative on Wednesday but to step down their bills, maybe in form of a protest. So this is some kind of a tit for tat. Yes, I was the one that said. I was the one that said this time around it's not going to be business as usual. If they do us, we are going to do them. In other words, it's going to be a tit for tat arrangement from now on henceforth because we are tired. As I'm speaking to you, we have more than 145 bills from the House of Representatives. But these bills we're talking about, the reaction is that they don't respond positively. In fact, there has been so much engagement, so many engagement in the past, particularly between our House Rules Committee as well as the Senate Rules and Business Committee, but they have not been responding. So as far as we are concerned, this is the only language they can understand. Let us protest by stepping down their bills so that they can understand that we are just keeping quiet as a mark of respect. I interest you to know that as a result of our protest, about 6 bills of the House were actually considered by the Senate today. That is less than 24 hours, 6 bills were passed. This is to tell you, maybe in the next 2 months, the remaining 146 bills can be passed. And our resolution is... That's a dangerous trend. It's I not. mean, if it becomes the norm that the House of Reps, the lower house, actually has to protest, for the Senate to attend or concur to, bills emanating from the Green Chamber. So we hope they can change. We hope they can change for good. They can change in the sense that they will stop the attitude of ignoring our bills. ó dáa náà lẹ́ti gbọ́n yẹn o àní rí báyìí lọ́nu ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè tó ní ó báyìí ẹ̀ bá pín kó kálé kó kákó èmi náà ní o Ọ̀gbẹ́ni Bobby yín tọ́lọ́hún fìfẹ́ mi sí yín lọ́kàn Ọlọ́run ní o èmi náà òru èní mo kàn jí fẹ́rẹ́fẹ́ mo kàn rò pé báwo ni mo ṣe dé kòríta ìgàn báwo ni àwọn tí mi ò rí ọkùnrin á pè mí obìnrin á pè mí wọ́n send mo kọ́kọ́ ti rò pé wọ́n kàn mọ́ fi mẹ́sẹ̀gì wọn tì mí wájú tẹ́lẹ̀ ní pé we love your show we ṣe kinní kan ṣùgbọ́n lèmi náà bá ń yíra mo bá ń dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run pé wọn ò tiẹ̀ fẹ́ mọ bó ṣe rí ìwọ Ọlọ́run sáni I just love you thank you so much mo kọlà òun mi ò gbọ́n mo gọ̀ mo fẹ́nu ọra ṣùgbọ́n náà ẹ̀gọ́ náà lẹ́tí ń rọ́gbọ́n lẹ́tí ń pẹ́ ọ̀rẹ́ ní kò wà bọ́rìn kò sí tèmi gan máa ń wò pé kíní ti gùn jó kíní ti ṣe o lẹ́tí ń sọ pé kò wà bọ́rìn just thank you for the love. Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n gbogbo ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ orí ahọ́n o níbi tẹ́ ti mọ̀ ní wípé téèyàn bá pè ọ́ ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n ní òní tó pè ọ́ lọ́la tó pè ọ́ lọ́túnla bó bá yá yóò sùn pé bó bá jẹ́ pé ẹni tó bá jẹ́ wípé ẹni tí sọ báyìí téèyàn bá ń pè ọ́ ní my love my honey my pie my kinní kan my tea the only cockroach in my cupboard ó pè ọ́ lónìí tọkọtìyàwó gan tán pera wọn tán fi bẹ̀rẹ̀ nígbà tí ìfẹ́ sí tó múná lára wọn tó gbóná lára wọn tọkọtìyàwó mélòó ní ń pe my honey my lẹ́yìn ọdún 6 ọdún 7 ṣùgbọ́n ẹ wá wò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ kínní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n ìmọ̀ yìí increase sí ẹ̀yin gan wọ́n sí mi ẹ̀ sí rà lọ́jà ẹ̀ wọ́n you are kí n ṣe èbó àti parí ìròyìn ẹ lè mọ́ lọ́wọ́ mi kàn ń bára mi sọ̀rọ̀ ni mo ń bára mi sọ̀rọ̀ ni mo èrò ọkàn mi lẹ́nu. God bless you. Thank you so much. I love you all. I love you.
Thank you, I appreciate you. Ilé yín ò ní gbóná, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní dàrú o, n kò ní sẹ́mi. Yọ́ yẹ yín ni, kò ní yẹ̀lẹ̀, orí ọ̀fẹ́ àtàánú, Ọlọ́run wà fi ní, kò ní wá fi wọ́n yín. Ọlọ́run ọba, ní tèmi ń jẹnu. Orí ọ̀fẹ́ àtàánú dàpọ̀ ni, kì í sí orí ọ̀fẹ́ nìkan, kì í sí ìsàánú nìkan. Combination, Ọlọ́run ò ní fi wọ́n yín. Goodbye and I love you.